years. Yoruba nation àtijọ́. Ẹ wo, gbogbo tẹ́lẹ̀ Yorùbá mi sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Gbélé Yorùbá mi sí ní. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lórílẹ̀ Yorùbá mi sí ní. Tó bá ní lọ, bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jáwọ́ ẹgbẹ́ ṣáà. Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀jà wọn gọ́ọ̀nọ́ọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní síbi tó bá ní pín. Bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi ru wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè jù jáwọ́ lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba àkọ́ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ lè fún wa. Bàbá bá mi ru wọn tilétilé bá mi pa wọn tọmọtọmọ apariwo a ò wá mú láti mọ. Apariwo oníkàkọ́ wọn bàbá jọ ṣe Ísírẹ́lì kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipátipá láti 2014 àti tó pé 2014 láti pé 100 years. Yorùbá nation àtijọ́ lọ. Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá mi sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Gbélé Yorùbá ò ní sí ní. Bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jábọ̀ sílẹ̀ lórílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó bá ní lọ, bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jáwọ́ ẹgbẹ́ ṣáà. Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀jà wọn gọ́ọ̀nọ́ọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó bá ní pín. Bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi ru wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè jù jáwọ́ lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba àkọ́ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ lè fún wa. Bàbá bá mi ru wọn tilétilé. Bá mi pa wọn tọmọtọmọ. Apariwo a ò wá mú láti mọ. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Apariwo a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àníkà máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Kálẹ̀ ìsàdí kan máa lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn akọ́ni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic lòun la fẹ́. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sunday Films and Records. Moki Wogwo, I say a very good evening and welcome to our late night conversation. Moki Wogwo Mokaro Jire níbikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa as we are just setting to go into the conversation. 11 minutes past 10 and I hope you can hear me loud and clear. It's going to be a very interesting one. Mo fẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ kí a tẹ́tí torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a máa sọ lálẹ́ yìí
ó máa ṣe àǹfààní púpọ̀ fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé àti lóko. Orúkọ mi ò tí yí padà, orúkọ mi á máa jẹ́ Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Èní ni 14th of July 2022. Ó pé ọdún méjì gbáko tí wọ́n pa Tolúlọpẹ́ Arótilẹ̀. Kí Ọlọ́run ọba kó túbọ̀ bá tẹ́ sí afẹ́fẹ́ rere, kó wà pẹ̀lú àwọn òbí ẹ̀, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀ lọ tí wọ́n ti pa káàkiri gbogbo Nàìjíríà. Lára àwọn ìdí ọ̀pọ̀lọpọ̀ tí a ṣe ń sọ pé ká tètè kúrò nínú Nàìjíríà, gbogbo ẹ̀ náà la tún máa sọ̀rọ̀ lé alẹ́ yìí fún ẹ̀yin tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Lẹ́ẹ̀kan sí ẹja tún jẹ àǹfààní orin yìí. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́nìlẹ̀ Yorùbá mi sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ gbélẹ̀ Yorùbá ò ní sí ní bá mi nà wọn lẹ́gbàá. Ọba jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí ní tó bá ní lọ bá mi nà wọn lẹ́gbàá. Ó bá já wọn ẹgbẹ́sà Ọlọ́run bá mi nà wọn lẹ́gbàá. Ó bá dẹ̀ já wọn gọ́ọ̀nọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí ní tó bá ní pín bá mi nà wọn lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú kú o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rú wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn kánsẹ́lọ̀. Ó lè dùn já wọn lábàlábà o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò ní tẹ̀ mọ́ba. Àmọ́ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ lè fún wa. Bàbá bá mi rú wọn tilétilé. Bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá kú láti wọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Apariwo a ò wá mọ́mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ń di wá lára. Oúnjẹ ti ọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìgbà máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti fa gbogbo ẹgbẹ́ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ ìsọjí kan máa lọ. Bàbá bá mi kọ́ wọ́n lójú. Gbogbo àwọn tó ní wá lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Òdùduwà Republic òun la fẹ́. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Òdùduwà Republic la fẹ́ o. Lórí gbogbo ọmọ Yorùbá pariwo. Sonderfeld Films and Records.
kí gbogbo wa káàkiri ibikíbi tí ẹ bá ti láǹfààní àti darapọ̀ mọ́ wa ní alẹ́ yìí. I say good evening and welcome to the conversation. As we are just about to kickstart our broadcast, a kí wa pé ó tójọ́ mẹ́ta tí a ti láǹfààní àti tún jáde láti wá bá wa sọ̀rọ̀. Àmọ́ gbogbo bí ètò ṣe ń lọ lẹ́yìn, I'm sure pé gbogbo wa náà ni à ń follow ẹ̀. Ẹ má bínú pé one of my platform is still not yet ready. So while I'm still getting that ready, let's just enjoy this again. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pé 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ ẹ̀wọ̀n gbogbo tẹ́lẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gbàá bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí mi bá mi nà wọ́n lẹ́gbàá. Ọba jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá mi sí mi tó bá ní lọ bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jáwọ́ ẹlẹ́ṣà Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gbàá. Ó bá dẹ̀ jábọ̀ gọ́ọ̀nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní pín bá mi nà wọ́n lẹ́gbàá. Ọlọ́run jọ jẹ́ ká kú kú o. Àrà kó pàmò tilétilé. Ọlọ́run bá mi ru wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ councillors. Ó lè tún jáwọ́ lábàlábà o. Tilẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ ọba. Àbọ̀ṣá gbogbo ẹni tó bá gbàgbọ́ dé fún wa. Bàbá bá mi ru wọ́n tilétilé. Bá mi fa wọ́n tọmọtọmọ. Àpariwo a ò wá kú láti mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Àpariwo a ò wá wọ́n mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìgá máa lọ. Wọ́n gbàgbọ́dé fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Kálẹ̀ ìsàdí kan máa lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn akọ́ni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ ju Yorùbá ti tó lọ. Afẹ́ lórílẹ̀-èdè tuntun. Òdùduwà Republic lòun la fẹ́. Sọ́yìn gbogbo ọmọ Yorùbá pariwo. Once again, a very good evening and welcome to the conversation. My name is Yomi Koiki, and a lot of you know me as KOIKIMEDIA. Mo pé ẹ lè gbọ́ mi dáadáa níbikíbi tí ẹ bá ti láǹfààní àti gbọ́ wa. Torí pé tó bá ti di bí ọjọ́ méjì mẹ́ta tí a ṣe program, àwọn system wa nígbà míì ó lè máa kọlura wọn. So tí ẹ bá ń gbọ́ wa dáadáa, ẹ jọ̀ọ́ ẹ fún wa ní 1 minute and I'll come back in just about a minute. Once again, a very good evening and welcome to the conversation. Mumbo. Hold on, Mumbo. Mo kí gbogbo wa káàkiri gbogbo ibi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. We're going to take a short interlude and then I'm going to come back and then we will continue the conversation. I hope you can all hear me loud and clear. Once again, a very good evening and welcome. It's going to be a very beautiful evening. Quite a lot to discuss as usual, and quite a lot to catch up as well. Quite a lot
to catch up. Let's watch this and I'll come back. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. My mic was mute, but the mic is back now. I was actually speaking to my beautiful mother. I'm not sure she knew I was live, but the mic is back. You should be able to hear me now. The mic is back. The volume is very good. Excuse me. My volume is very good. Maybe you want to check from your side, Mr. OLAMILEKAN. Maybe you want to come out and come back in. The mic is good. Remember, Mr. Aziz. The audio will come back. I actually had to mute it because I was receiving a call from my beautiful mother. The mic will come back. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Èmi náà ni Ọláyọmí KOIKIMEDIA, 10:24 p.m. London, 14th of July 2022. The volume is good according to Maze Gold. Loud and clear, Mr. Dari. Okay. All right. I'm just waiting for all the platforms to tell me the mic is back. KOIKIMEDIA, I'm still waiting. Is the mic okay? KOIKIMEDIA. We give that maybe about another 1 minute. Elijah Idea 2. Salaam alaikum. All right. Since everybody can hear me, I will go ahead and we start and go into the conversation. There's a lot to discuss. And I'm going to speak both in English and likewise in Yoruba. So bear with me. It's not our language, but bí bàbá wa Akintoye ṣe sọ, tẹ́ bá gbọ́ interview tí wọ́n ṣe pẹ̀lú Ọmọlúkà, and I'm going to be playing that as well tonight because it's very, very important that those that are trying to distort information, we should not cave in and give in to that. There's a lot of people that are giving information that might not be as it is, but in the back of our mind ni pé Yoruba nation is bigger than any individual. Yoruba kingdom is bigger
than any individual. So that means Yoruba nation tá à ń sọ pé a fẹ́ gbà ẹ̀ ó tóbi ju gbogbo wa lọ. Àtèmi àtẹ̀yin ó tóbi ju gbogbo wa lọ. Èèyàn kan ò dẹ̀ lè dá Yoruba nation dúró, gbogbo ẹnu ni mo fi sọ bẹ́ẹ̀. Èèyàn mẹ́ta ò lè dá dúró, èèyàn púpọ̀ ò lè dá dúró, èèyàn 200 ò lè dá dúró, torí pé Yoruba nation tá à ń sọ yìí, mo kíyà tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Yoruba nation tá à ń polongo ẹ̀, Elédùmarè, Ọlọ́run ọba, you can call it different names, nítorí pé ẹ̀sìn mẹ́ta là ń ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ̀sìn àjòjì nìkan nú ẹ̀ àbí méjì nínú ẹ̀, ìyẹn kọ́ ni a fẹ́ fàyọ. Látayé báyé, láti ìgbà tó ti bí wọ, ẹ̀sìn mẹ́ta la mọ̀ pé wọ́n ń ṣe. Wọ́n ń ṣe kan kó tó di pé bí á bí méjì dé. Ibẹ̀ kọ́ ni mo fẹ́ lò lálẹ́ yìí. Ìjẹ̀sìn òun kọ́ la gbé dání. Gbogbo ẹni tó bá ń sọ pé torí ẹ̀sìn lòun ṣe ń jà fún Yorùbá nation, kò kì í ṣe Yorùbá nation ló ń jà fún. Ó ń jà fún the same ideology tí àwọn Fúlàní náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá tó bá ń torí ẹ̀sìn jà, ó ń jà fún nǹkan míì ni tí kò ní kankan ṣe pẹ̀lú Yorùbá nation. Ìrìn àjò Yorùbá nation kò ń ṣe ìrìn àjò èèyàn kan. Ìrìn àjò tó ti ń bẹ tó dẹ̀ máa ní conclusion. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sọ pé kò ní sí conclusion. Ẹ má jẹ́ ká worry nípa wọn. Àmọ́ Ọlọ́run ọba Elédùmarè tó dá gbogbo ọmọ Yorùbá, tó mọ àsìkò tí ìrìn àjò yìí máa bẹ̀rẹ̀ tó dẹ̀ máa parí, ó máa ní conclusion. Ibi ire dẹ̀ ló máa já sí. Kódà àwọn tí wọ́n ń gbọ́ Yorùbá nation, àwọn tún ń ṣe iyèméjì nítorí pé gbogbo ń tán rí tó ń lọ nínú Nàìjíríà, wọ́n rò pé agbára tiwa la fẹ́ fi gba Yorùbá nation kúrò lọ́wọ́ ìjọba amúnisìn. Màá gbé yín lọ sí timeline. Wọ́n pe kinní kan ní timeline. Fáwọn tó bá gbọ́ èdè dáadáa, ìrìn àjò kan wà ká máa rìn, bọ́ ká tó dégbà kan ká tó rìnrìn àjò yẹn, Elédùmarè Ọlọ́run ọba ó ti ṣe ìrìn àjò yẹn sílẹ̀. Èní ló pé ọdún méjì tí ìyá wa, torí pé ó ti di ìyá wa nísìn, kọ́lọ́run túbọ̀ bá wa tẹ sáfẹ́fẹ́ rere, ìyẹn Tolúlọpẹ́ Arótilẹ̀. Àwọn méjì ni mo fẹ́ lò lénìí. Mo fẹ́ lo bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Thank you so much for the super chat, Mr. Olanipeku. Màá gbé yín padà lọ sí ibi tí Ọlọ́run ti sọ pé àsìkò tó tí ìrìn àjò èmi àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó máa bẹ̀rẹ̀. Ẹ gbọ́ ní alẹ́ yìí fáǹfààní ẹni tó ò bá gbọ́ rí. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo wa mọ̀ sí aka Ìgbòho Òòṣà, ìyẹn ìmọ́lẹ̀ Yorùbá, níbi tí Ọlọ́run ọba tó láyé tó lọ́run tó ti sọ pé àsìkò tó tèmi àti ẹ̀ máa connect, tó fi di pé ìrìn àjò yìí tún tẹ̀síwájú. Kò sí ẹ̀dá dámọ̀ kan tó lè fa ìrìn àjò Yorùbá nation sílẹ̀. Gbogbo àwọn tó ń gbé ìròǹgbà pé Yorùbá nation ní débi tá ń lọ, Yorùbá nation ó máa ní conclusion. Conclusion ẹ̀dẹ̀ ni pé a máa reclaim ilẹ̀ wa padà. Kódà kò sí ẹni tó lè dá dúró. America government ò lè dá dúró. Kàkà ká America government dá dúró, wàá yà sọ fún ìjọba Nàìjíríà pé in tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ìjà, olúkálukú máa dá dúró ni. Britain tó bá sọ fún gbogbo ọmọ Yorùbá pé Boris Johnson kò ní di December,
as the Prime Minister of the United Kingdom, ọ̀pọ̀lọpọ̀ yín á máa doubt ẹ̀. Ẹ gbọ́ mi yé, tó bá sọ fún yín pé the former Prime Minister kọ́lọ́n bá wa fọ̀rúnkẹ́ ti Japan pé kò ní bá wa di 2022, ọ̀pọ̀lọpọ̀ èdè ádámọ̀ á máa sọ pé kò possible. Kò kì í ṣe pé Japan, kò kì í ṣe pé wọn ò ní ayé tó dáa, kò kì í ṣe pé wọn ò ní àǹfààní tó ju gbogbo tó wà nínú Nàìjíríà lọ. Ọlọ́run ọba nìkan ló mọ àníyàn tí ẹni tó lọ ṣekú pa. Ọlọ́run àtẹniyẹn nìkan ló lè sọ. Kódà bẹ́ẹ̀ ni yẹn bá ń sọ pé torí ìdí báyìí lòun ṣe pa, ó lè má jẹ́ pé torí ìdí yẹn gan ló ṣe pa. But a fi yẹn sí Ọlọ́run ọba, whether you are a Christian, Muslim, àbí àwọn oníṣẹ̀ṣe, a fi yẹn sí Ọlọ́run, depending on how you want to look at it. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tí mò ń sọ. Mo níṣẹ́ Boris Johnson, ìyẹn Prime Minister Great Britain, tó bá sọ fún pé by October, which is just coming closer, pé wọ́n tún máa yan Prime Minister mi nílùú yìí, òun kò lè doubt ẹ̀ pé kò ní possible. Àmọ́ in tó jẹ́ kó possible ni pé àwọn nǹkan tó ń bá ṣiṣẹ́, wọ́n náà wọn ò ní in tó lè jẹ́ káwọn bá ṣe mọ́, ìyẹn làwọn ṣe máa kúrò lẹ́yìn ẹ̀. Ǹjẹ́ yìí rò pé àwọn tó ń bá Nàìjíríà ṣe gẹ́gẹ́ bí àwọn olùgbòógì tẹ̀yìn wò yẹn, ǹjẹ́ yìí mọ̀ bóyá wọn ní bá Nàìjíríà ṣe kọ́dún tó parí? Ọmọ Yorùbá, àní kẹ́ súnmọ́ bí kẹ́ gbọ́ ọ̀rọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ máa ń pè tẹ́ sì ní doubt mind pé Yorùbá ò ní bọ́ sí, pé kò ní sí conclusion. Ǹjẹ́ yìí tẹ́ mọ̀ pé Boris Johnson, ìlú tèmi gbé yìí, tí mo ti mọ̀ ọ́ dáadáa for the last 20 years. Hello? Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹ gbọ́ dáadáa. Ẹ gbọ́rọ̀ tí mò ń sọ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti lose hope. Wọ́n ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú tó ní agbára, tó ní weapon, tó lè fi bá wa jà, tó lè ṣe jàǹbá fún wa. Ẹ ti gbàgbé pé Ọlọ́run ló ní ìjà lọ́wọ́. Ọlọ́run náà dé àsìkò dé tóun fẹ́ gba ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú. Ó náà lòun fẹ́ ṣiṣẹ́ yẹn. Ọmọ Yorùbá tún ní doubt mind pé àwọn ń wo Davido ní Ọ̀ṣun state tó ń jó tó ń kọrin, àwọn ń wo PDP, àwọn ń wo APC, wọ́n tún wá ní doubt mind wọn nígbàgbọ́ mọ́, ìgbàgbọ́ wọn ti wá lọ kúrò lọ́kàn wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí la máa fi bá wọn jà ká fi máa gba Yorùbá nation. Mo ní Ọlọ́run ló ní ìjà, àwa kàn ń ṣe in tí Ọlọ́run rán wa ni. You don't have to believe it. Once again, a very good evening. Òmìnira Yorùbá ti dé. Ẹ tún béèrè lọ́wọ́ kábíyèsí Ọlọ́run ọba pé báwo ló ṣe fẹ́ ṣe. Òmìnira Yorùbá ń kanlẹ̀kùn mọ́ wa lára báyìí. Ẹ tún béèrè lọ́wọ́ Elédùmarè pé báwo ló ṣe fẹ́ ṣe. Àwọn onífá sọ pé Yorùbá máa lọ, Mùsùlùmí sọ pé Yorùbá máa lọ, Kristẹni sọ pé Yorùbá máa lọ. Ẹ̀yin tún ní doubt mind pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò possible pé Yorùbá máa kúrò ní Nàìjíríà. Ọmọ Yorùbá, ẹ ní làákàyè. Ẹ̀yin ọmọ Yorùbá, làákàyè tẹ́ ní is just because intẹ́yìn rí ẹ̀ ń wo picture yẹn. Ọlọ́run náà ń ṣiṣẹ́ àsìkò tó. Òun fẹ́ fi gbogbo Nàìjíríà, òun máa fi sí stand still. Ta ló lè mọ̀ pé ike ìkéré máa dùn? Ó á rìnrìn àjò wá láti ẹsẹ̀ ara ẹ̀, á wọ UK, kò ní jáde padà. Á di ẹni tó ń ṣe case nínú ìlú yìí tí kò tí mọ ibi tí case yẹn máa bọ́ sí. Kábíyèsí Ọlọ́run. Ta ló mọ̀ pé ike ìkéré máa dùn? Ó á máa bọ̀ nílùú yìí, kò ní jáde padà mọ́. Ìjẹ́ yìí mọ̀ pé ó yẹ kó bá wọn wà ní PDP convention tó ń ṣe ní Ọ̀ṣun state. Ọlọ́run arrest ẹ̀ mọ́lẹ̀ ní bíbáyìí. Ó ní ìwọ kúrò lára àwọn wàhálà tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Biafra tó jẹ́ kó lọ. Ọlọ́run dè wọ́n mọ́lẹ̀ ní bíbáyìí. Ibi báyìí ló ti máa ṣe ibi tá a ti máa polongo Yorùbá nation. Ibi báyìí ló máa wà. Once again, a very good evening and welcome. Ọlọ́run lòun ń jà. Ọlọ́run lòun fẹ́ jàjà yẹn. Àmọ́ Ọlọ́run ni wá sọ̀kalẹ̀. A máa darí ètò yẹn. A máa dá sí wírí, a dá sí left, a dá sí free, a dá sí ọ̀nà tó bá wù ú. Ó ń wò wọ́n, ó ń wò àwa, ó wá ń béèrè lọ́wọ́ àwa pé ìjà wa gan rẹ́dì pàtó gba tó jẹ́ tiwa, ẹlòmíì ò tẹ̀ pé gbà rárá.
Àwọn kan ní is online social media platform. Yoruba Nation Online. At least we've been able to give them chase for their money. A ti rìnrìn àjò yìí débi pé ẹ̀rù ń ba APC, ẹ̀rù ń ba PDP nítorí pé ìjọba àgbáyé ń sọ fún wọn pé ìjẹ́ ìbò máa wáyé ní 2023 pẹ̀lú gbogbo tó ń lọ nínú Nàìjíríà táwọn rí. Ẹ̀ ń pa Mùsùlùmí, ẹ̀ ń pa Kìrìsìtẹ́nì, jẹ́ káwọn èèyàn ráyé gbé. Ìjà lè continue láti máa jẹ́ kẹjẹ́ Nàìjíríà àbí kólúkálukú lọ ṣe tó bá wù ú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiẹ̀. Once again, a very good evening. Yoruba Nation has already arrived and nobody can change it. So, ìyẹn kan máa di APC, ìyẹn kan máa darapọ̀, ìyẹn kan ò ní darawa, ó ti kọjá stage yẹn. Nobody can infiltrate Yoruba Nation. Kò sẹ́ni tó lè infiltrate. Nobody. Not even the government of the world can infiltrate it. Bó bá ṣe, á máa bàjẹ́ ni kó tó dọ́dọ̀ wá. Because ìtẹ̀jẹ̀sílẹ̀ fún ọmọ káàárọ̀ òjíire, ìtẹ̀jẹ̀sílẹ̀ nílẹ̀ Ìgbò, ìtẹ̀jẹ̀sílẹ̀ nílẹ̀ Haúsá, ní Middle Belt. Àsìkò tó tí Ọlọ́run fẹ́ ṣe kíni tó fẹ́ máa lo àwọn ẹlòmíì. Kí tó lọ sọ́dọ̀ short clip tí bàbá wa fi bá Ọmọlúkà sọ̀rọ̀, bàbá dáadáa, bàbá lálùbáríkà, bàbá dáadáa, bàbá tí ó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ tọmọ pọ̀ nísàlẹ̀ lọ́bẹ̀, bàbá tí kò bẹ̀rù at 87. Ẹlòmíì á tún máa pè wá, á ní kẹjọ ẹ má dárúkọ mi, àmọ́ bàbá 87 òun gbórúkọ ẹ̀ síta, ó gbé ojú ẹ̀ síta, ẹ̀yin ò gbọ́ pé kí ni bàbá yìí lè máa lò lọ́kàn tó fi gbé gbogbo orúkọ àtójú ẹ̀ síta báyìí. Once again, a very good evening and welcome on all the platforms. We're going to go into the broadcast bit by bit. Quite a lot to discuss and share with us tonight. My name again is Olayomi Koiki. Ẹ jẹ́ ká wo átíkù kékeré. Ẹ jẹ́ ká wo bí Ọ̀tàn tó ṣe ń jà on behalf of Nnamdi Kanu láì kúrò ní Nnamdi Kanu tí ìjọba Nàìjíríà dè mọ́lẹ̀ that was arrested. Ẹ wo tí Governor Ọ̀tàn tó kọ sí Twitter ní aago 5 local time ní Nàìjíríà ní èní July 14, 2022. Ẹ wo tó kọ síta, ó ní if the peace process in the country is to be taken seriously, that means pé a ní peace nínú Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ báyìí. I call for the release of the detained leader of the indigenous people of Biafra, IPOB, Nnamdi Kanu. This is a social political challenge that must be dealt with politically. Kí nìdí tó ṣe sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ nísìn. Ìdí tó ṣe sọ bẹ́ẹ̀ ni pé even Boko Haram members who pose a great threat to the country, unity, have often been pardoned, free and reintegrated into the society. Pé àwọn Boko Haram gan tó ń pààyàn tó ń ṣe jàǹbá ní gbogbo Nàìjíríà, ẹ ti fún wọn ní freedom, ẹ ti reintegrate wọn. Báwo ni tí Nnamdi Kanu ṣe jẹ́? Ẹ wo bí Ọlọ́run ṣe ń jà fún Nnamdi Kanu. Lára wọn náà ni Ọlọ́run tún ń lo ẹ̀mí ẹ̀ tó fi ń bàjọba sọ̀rọ̀. Ṣé mọ̀ pé ní gbogbo gómìnà tí ó wà ní Nàìjíríà lénìí Ọ̀tàn nìkan ni kò rí Buhari mọ́, dead or alive. Nítorí pé the God of the Biafra is working miraculously. The God of the Biafra has not left Nnamdi Kanu. So as the IPOB are talking that nobody's listening to, people will listen to Samuel Ọ̀tàn. And from the information I'm told, I believe he's currently in America, speaking with the American government. Mukimbe Yami Temi, welcome on board.
àníṣe bí ṣe ń bá yín sọ̀rọ̀ information tí mò ń gbọ́ ni pé Governor Otom either was invited or got to America one way or the other, but there is a conversation between the American government and Governor Otom of Benue State in regarding the atrocity and the crime against humanity, the crime against the Christianity, the crime against the human being that have been killed in Middle Belt. Ǹjẹ́ ilé máa ń fọkàn sí pé there might be a day before the end of the year that those that you think are not going to speak on behalf of these two nations and the Hausa nation will speak and then make up the decision to break up Nigeria so that there will be peace in the world. Ǹjẹ́ ìyẹn ronú lọ bẹ́ẹ̀? Let's now listen to our great father. For those that are still in doubt, bàbá ò gbọdọ̀ tẹ̀ ní láti máa ṣẹ̀ṣẹ̀ máa jáde láti máa wá ṣàlàyé fún wa. Automatically, even if you hear or you read anything about this man, at 87, you should not even be worried to believe it. Because there is so much that he has put at stake, and we should not have any doubt in him. Just the same way we must not have no doubt with Chief Mrs. Abiola Onitiri, Chief Mrs. Modupe Abiola Onitiri, just as we must never have no doubt. Mo láǹfààní láti bá bàbá Ìgbòho sọ̀rọ̀ lóòrèkóòrè. Tẹ́ bá mọ àníyàn tó wà lára bàbá yẹn lórí ìrìn àjò Yorùbá nation, tẹ́ ní máa doubt any one of our leaders and those that are working flattered every single day. Let's listen to this. mo ti rí nídìí láti waste time lé lórí mo ti rí. So ẹ bá wọn ọmọ Yorùbá sọ̀rọ̀ lé lórí ní kíákíá wọn fẹ́ gbọ́ ní kíákíá wọn fẹ́ gbọ́. mo lè rẹ́ nítorí Sahara Reporters fẹ́ sọ iṣẹ́ the honored profession of journalism. He wants to turn it into a child's play and tell petty little lies about things that never happened and situations that never existed. There is no place where I called any meeting of anybody except our self-determination groups. People come to see me all the time. They are all, I repeat, from our self-determination groups. Many are from Ilana. The rest are from different self-determination groups seeking some sort of help from me. And it is my duty to help them. I've always said, I don't send anyone away without helping them. So I don't know where they got the story of APC politicians meeting with me. Nothing like that happened. But I was... Okay. Now, ẹ ti gbọ́ àlàyé tí bàbá wa Professor Banji Akintoye tó ṣe. Number one, he doesn't even have to come out and explain to us that he had meeting or secret meetings with members of the APC or PDP. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa gangan a believe pé Yorùbá máa lọ. So tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ APC, PDP, ó ń fún yín ní concern pé these two political parties will stop the mission of Yorùbá nation. Ìyẹn mo ṣe sọ pé ìrìn àjò Yorùbá nation is not an individual, is not a political movement, and nobody in this world can stop it. Kò sẹ́ni kankan tó lè stop ìrìn àjò Yorùbá nation lágbédání. No singular person or groups of people or countries can stop it. Rather, they will intervene to break Nigeria so that there will be peace in the world. But a lot of Yoruba people do not even trust themselves, do not even trust what they have in their hands already.
They are thinking that we need world power to intervene. But what they do not understand is the Creator, because something created us. Whether you believe in anything or not, you are not just born in this world. Something, somewhere, knew about you. And that's something new about us some thousands of years ago. And now is about to give us the reclaim back of who we are. Because nobody wants to make sure that his identity is kept away for a very long time. Even Mo Farah, the best athlete in UK, did not want his real identity to be hidden away. He had no other choice than to come out in open and say, I am not who you think I am. 2022 is an interesting year and a lot have not even begun at the moment. Wọ́n pe bọ̀bọ́ kan ní Mo, eléré ni, ó máa ń sá eré, Mo Farah. Ó wá jáde, ó ní orúkọ tẹ́ mọ̀ mí sí. Ó ní orúkọ yẹn yàtọ̀, ó ní because òun ò fẹ́ jẹ́ kí identity òun kàn má mọ̀ rárá. Ǹjẹ́ gbọ́ yẹn rí láyé? Ẹni tí kò èèyàn kankan lè mú ọ, èèyàn kankan béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ò béèrè pé báwo ni tiẹ̀ ṣe jẹ́, òun fún rẹ̀ ló jáde. Ó ní orúkọ tí mò ń lò yìí, ó ní kò tẹ́ mi lọ́rùn. Ó ní identity tí mo gbé dání, ó ní kò kí ń ṣe identity tèmi. Ó ní ẹ gbà mí, ó ní ẹ má jẹ́ kí n jẹ́ ká identity yìí kó wà pẹ̀lú mi títí ayérayé, ẹ má gbà mí. Ó ní bẹ́ẹ̀ bá gba òun á gbára òun sílẹ̀. Ló bá kúkú jáde, ló bá sọ pé identity mi tí mo ní gangan, òun kọ́ leléyìí, mo fẹ́ padà máa já identity mi. Ǹjẹ́ ọmọ Yorùbá fẹ́ gba identity ẹ̀ padà? Ẹ tún béèrè pé báwo lọ́lọ́run ṣe fẹ́ ṣe? Àsìkò tó, ìrìn àjò Yorùbá ó ti tó láti lọ. Mo Farah, yes. Ẹlòmíì ò gbọ́ rí. Kò sí kankan tó ń le. Is already well known around the globe with one identity. Just as Nigeria has kept us in one identity for the last 108 years, created by one country. And now, time has arrived for us now to switch back and go back to our real identity. It doesn't cause for any war. It doesn't cause for any clashes. All it calls for is conversation. Àwọn kan ní conversation ẹjọ́ ti pọ̀ jù, ẹjọ́ mo ní Ọlọ́run ṣiṣẹ́ ìyẹn má wọrí nípa yẹn. Oríṣiríṣi nǹkan á máa jẹyọ tá a máa fi lè sọ pé if this man, as you can, ẹ jẹ́ lọ fún yín ní his full picture so that you can know who he is. He's a very popular man. Kò sẹ́ni tí kò mọ̀ ní gbogbo àgbáyé. He's well known around the globe, but he is not happy with the name. That's all the problem. He's not happy with the name. Imagine somebody has this, is a sir. When they call somebody sir, let me tell you the meaning of sir. Sir, meaning, according to the British, tó bá fúnyàn ní sir, right? Sir is a former honorific address in English for men. Wọ́n pè ní Sir Mo Farah is an athlete. Ó máa ń sá eré ni. Kò síbi tó ti mọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ìyálájé. A ṣe parí tọ̀dọ̀ tí náà ni. Ẹ ṣé tẹ́ tún darapọ̀ mọ́ wa ní bíbá. Àníṣe identity ọmọ Yorùbá tí Nigerian government ti hide àti British government àsìkò tó ta fẹ́ gbà padà. Just ṣe rí pé nígbà tí bọ́bọ́ tó jáde nísìn, ṣe rí pé kò sógun kankan yẹn kankan bá jà. Yes, wọ́n máa investigate àwọn olóògbé wá. Just as wọ́n máa láti investigate kí ní dé tí Britain tó kó gbogbo àpapọ̀ sínú ìlú kan tó ń pè wá ní Nàìjíríà. Ẹ gbọ́ mi yé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ mú mi. Àsìkò tó tí ìran Yorùbá fẹ́ padà sí bá ti ṣe ń bẹ kó tó di pé British dé. Mo kàn yàbàrà sí bí kó lè yé yín dáadáa ni. Identity in tó ní agbára ni. Tó bá pe identity
tó bá sọ pé kí ni identity, what is the meaning of identity? Identity, not identify. Identity, kí ni meaning ẹ̀? Tó bá sọ pé identity èèyàn, ǹjẹ́ identity meaning kankan? Or kákọ̀ gbé dànù. Identity. Identity wa kọ́ ni APC. Identity. Identity wa kọ́ ni PDP. Identity. Identity wa kọ́ ni Nàìjíríà. Identity. Identity wa ni Yorùbá, ọmọ Odùduwà. Àwọn kan ní ká tẹ̀ máa pé Odùduwà, mo ní kò matter. Àní identity wa kò kí ń ṣe Nàìjíríà. Identity. The fact of being who and what a person is. Àní bàbá yìí sọ pé inú wọn ò dùn bóun ṣe ń lo identity míì. Ó ní orúkọ òun kọ́ nìyẹn. Orúkọ wọn ló wá ń jẹ́. Ẹ jẹ́ ká lọ síwájú díẹ̀ sí i. Mo Farrell reveal his wife and children are the reasons bí bàbá Kíntóyè, ìyá Onítìrí, àwọn ẹgbẹ́ oríṣiríṣi, bàbá olóyè Sunday Ìgbòho, chief mamule Yorùbá, àwọn Yonkan, gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi bó ṣe ń sọ fún wa pé àti gbogbo mídíà pé identity wọ̀ kì í ṣe Nàìjíríà, but àwọn kan ń takú wọn náà wọ̀n nígbà. Àsìkò tó ilẹ̀ Yorùbá òmìnira dé. Àníṣe tó bá jẹ́ pé tówó ni bọ̀bọ́ yìí ní owó, kò síbi tí tó bá fẹ́ gbé private jet kó gbé láti bíbá kó gbé lọ anywhere in the world, ó ní owó ẹ̀. Kò ń ṣe pé ìyà ń jà àwọn ọmọ ẹ̀, kò ń ṣe pé ìyà ń jẹ ìyàwó ẹ̀, kò ń ṣe pé ìyàn kọ́kàn lé, àmọ́ inú ò dùn ó nítorí pé identity òun ó wà lábẹ́ orúkọ míì. Orúkọ tó ń jẹ́ yìí ó ní nǹkan lóhun, ó ní mi kọ́ mọ lórúkọ yìí. Can you imagine that? Can you imagine that the name that everybody knows him with, he came out and said, that is not my name. So kí ló wá dé tí ọmọ Yorùbá ṣì wá ń doubt pé nígbà tá ní Yorùbá máa lọ pé identity wa kọ́ ní Nàìjíríà? Ṣé identity wa ní Nàìjíríà ni? Ìyá mi Fúnkẹ́ Ìyálájé ẹ bá mi sọ̀rọ̀. Nítorí pé à ń sọ pé our identity lórí ẹ̀ la ṣe ń jà. Àwọn kan ní ká sì lọ ṣe APC náà, ká jẹ́ kí Tinubu wọlé. Mo ní tí Tinubu bá wá ṣe tán ní 8 years kí ló máa wá ṣẹlẹ̀? Ṣé identity wa ni Tinubu ń lé lọ ni ló ṣe ní ká tẹ̀lé òun tí olórí burúkú Sanwó-Olú ọmọ àlè Yorùbá tó ń sọ fún wa pé kí gbogbo ọmọ Yorùbá ká gbárùkù ti Tinubu? Èmi ń béèrè pé ṣé Tinubu, ṣé identity wa ló ń torí ẹ̀ lọ sí láti kó wa lọ sóko ẹrú míì? Nítorí pé identity wa kò ń ṣe Nàìjíríà. Identity. Kò dẹ̀ sí relationship kankan pẹ̀lú àwa ti Nàìjíríà ju pé in 1914 amalgamation, wọ́n pe kinní kan ní 1914 amalgamation, òun ló kó wa papọ̀. It's not that we have been together. Ní kankan ṣe tẹ́lẹ̀. We were all separate nations. We were all separate kingdom. And what we are doing now is we are claiming back our identity. Just as this man, Mo Farrell, is claiming his identity. Ó nítorí èèyàn kan ni ó nítorí ìyàwó òun àtàwọn ọmọ. Torí kí làwa náà ṣe ń claim identity? Ẹ gbọ́ ntí èmi àti bàá mi Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. This was the first contact between myself and Chief Sunday Adéyẹmọ Ìgbòho. I've never spoken to him before in my life. Àmọ́ Ọlọ́run ní ìrìn àjò yìí ó máa dé stage by stage. Àwọn kan á máa connect pẹ̀lú ẹ̀. Àwọn kan ní belief tẹ́lẹ̀, but láàrin méjì inú á máa bí wọn. Ó lè má jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation. Inú á máa bí wọn bó ṣe ń rí omi tó ń yalé, omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀pù. Bàbá mi Sulaimon, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tí ìbá dárúkọ gbogbo yín ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń kí African Confidential cite you. Àníṣe ilẹ̀ Yorùbá dé àsìkò tó ta fẹ́ jáde kúrò ní Nàìjíríà burúkú yẹn. Oh my Lord. Àwọn kan ń béèrè pé ọ̀nà wo la fẹ́ gbà? Mo ní ẹ̀yin tó ń béèrè ọ̀nà ta fẹ́ gbà. Ní 2020, I was just doing my own thing. Mò ń bá ìrìn àjò tèmi lọ níbi tèmi ti ń polongo Yorùbá nation. Láàrin méjì wọ́n pa Tolúlọpẹ́ Arótilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ikú dùn mí. Ikú àbúrò mi dùn mí. Mo ní ọmọ dáadáa báyìí lè pa àwọn kan tẹ́ rántí ẹ̀ mọ́. Ẹja tó lọ fún yín ní bó ṣe rí gangan. This is our beautiful mother, sister, that was killed by the Nigerian government. She is the first helicopter combat pilot tó ń pa Boko Haram. Wọ́n dẹ̀ pa sínú Kaduna Air Base. Àṣé spirit Tolúlọpẹ́ Arótilẹ̀
nígbà tó ń káàkiri bí a kò mọ ibi tó fẹ́ láǹdì sí ó wá láǹdì sí UK ó wọnú ara tèmi nígbà tó wọnú ara tèmi èmi gbági lọ mú lọ sí Nigerian High Commission níbi tèmi ti ń pariwo tí mò ń jágbe mọ́ wọn àwọn kan rò pé mo ya wèrè ni àṣé bàbá kan máa pè àṣé kọ́ọ̀lù kan fẹ́ wọlé ní on the 17th ẹ̀yin ọmọ Yorùbá ẹ jókòó kẹ́ ẹ gbọ́ my communication bí spirit èmi àti Ìgbòho bó ṣe connect kò sí ẹ̀dá dámọ̀ kan tó lè dárin wa rú láyé gbogbo ẹnu ni mo fi sọ gbogbo ẹni tó bá lọ ń pinlẹ̀ pé kí àárín èmi àti Ìgbòho kó dàrú gbogbo àwọn tó ń pè ní alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n máa pa yín ni nítorí pé jẹ́jẹ́ ni mo dúró Ìgbòho fún rẹ̀ òun ló pè kò ṣe pé mi mo wá Ìgbòho lọ àmọ́ spirit yàn kan ló connect wa nítorí pé tí Tolúlọpẹ́ Arótilẹ̀ ò bá kú ó ṣeé ṣe kéèmì àti bàámi Ìgbòho òòṣà ìmọ́lẹ̀ Yorùbá ọkùnrin akọni tó dúró tó fi gbogbo tó ń fẹ́ láyé ó sọ fún mi sẹ́ẹ̀ ó ní coordinator ó ní mọ́tò yẹn ò ń ṣe nǹkan kan mo ní ẹjẹ́ akọ́ àwọn mọ́tò ìkúrò ńlẹ̀ ó nígbà tóun máa dáyé òun ò bá yẹn òun ò mú kankan wá ẹ̀yin ọmọ Yorùbá àníṣe ẹ gbọ́ bí èmi àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho it was on the 17th of July 2020 lèmi àti ẹ connect òun ló pè sórí program pé àsìkò tó tilẹ̀ Yorùbá tó ń bínú ẹjẹ́ àjọgbọ́. Kọ́ ibo lẹ ti pè wá. Orúkọ mi ni Sunday Ìgbòho, mo ń pè láti Nàìjíríà. Orúkọ yín ni tani ẹ? Sunday Ìgbòho. Bàbá àgbàlagbà. Ṣé rí pé nígbà tó dárúkọ orúkọ yẹn ò kọ́kọ́ ríǹgì sí mi ẹ jẹ́ n rewind níbẹ̀ yẹn kódà mo lè lo fídíò yìí tí màá fi parí program nítorí pé Ọlọ́run ti rí ìrìn àjò Yorùbá pé a tún nídìí èèyàn bíi Sunday Ìgbòho tó tún máa ní ohùn ju KOIKIMEDIA lọ àsìkò tó a tún máa nídìí irú ìyá wa Fúnkẹ́ Ìyálájé àwọn onígbà kan lè má gbàgbọ́ àmọ́ àwọn náà gbàgbọ́ nísìn ìrìn àjò yẹn rìn síwájú díẹ̀ nígbà tásìkò tún tó a tún wá gba irú ìyá wa mo dúpẹ́ Onítìrí Abíọ́lá ẹlòmíà tún dìde lọ́la àníṣe ìrìn àjò Yorùbá it is unstoppable ẹ gbọ́ communication this is how myself and Chief Sunday Igboho bí ẹ̀mí Ọlọ́run ṣe connect wa papọ̀ lélẹ̀ kò sẹ́ni tó lè dàrú ni mo sọ. Where you calling from? ṣe rí pé mi ń fi òyìnbó béèrè pé where are you calling from àmọ́ nígbà tí Ìgbòho máa sọ̀rọ̀ kò fi òyìnbó dá mi padà ẹ gbọ́ nǹkan tó sọ èmi béèrè pé where are you calling from kọ́ọ̀lù tó dẹ̀ ń wọlé níjọ́ yẹn á fẹ́ lé ní 200 kì í má exaggerate púpọ̀ kọ́ọ̀lù yẹn pọ̀ tó ń ṣe kékeré àmọ́ níjọ́ tá à ń sọ yìí omi tí ó ń jáde lẹ́kún nísàlẹ̀ nínú cheeks mi tó ń ṣe disguise àwọn kan ní kí n máa bọ́n lé mo ní mò ní láti wálé àṣé Ìgbòho fẹ́ wálé fún rẹ̀ ẹgbọ́n òun yẹn lẹ́ẹ̀kan sí. Where you calling from? Orúkọ yín mo lẹ ti ń pè wá. Orúkọ mi ni Sunday Ìgbòho, mo ń pè láti Nàìjíríà. Orúkọ yín. Ṣé rí pé mo tún kúrò níwájú kámẹ́rà because I was disarray. Inú mi ò dùn ẹ̀gbọ́n nǹkan tí bàbá yìí sọ níjọ́ tó pè yìí. Sunday Ìgbòho. Mo tún ní ta nìyẹn ta ni mo ní jágbe mọ́ nígbà tí mo wá rí i pé ó dà pé òun yìí mo ò gbọ́hùn yẹn rí lóòótọ́ bọ̀ mo ti ń gbọ́ Ìgbòho nítorí pé àwọn kan ti ń sọ Ìgbòho àṣé Ìgbòho fún rẹ̀ ló máa pè sórí show KOIKIMEDIA ẹ gbọ́ mi yé ẹ wá ní mo lọ Nàìjíríà ó tó kí wà ní Nàìjíríà pẹ̀lú bàbá wa Ìgbòho tó bá tún tásìkò bá tó àtúnpadà lọ bá wọn kò sí nǹkan tó lè dá dúró ó kù díẹ̀ ni mega rally ó ń bọ̀ ẹ lọ máa gbáradì gbogbo ohun tó bá lè máa jẹ sábẹ́kùn lọ jẹ́ gbogbo aṣọ Yorùbá nation ẹ lọ fọ̀ dáadáa kó tọ́jú ẹ̀ pamọ́ Chief Sunday Igboho sọ pé kí n máa sọ fún yín àti bàbá Kítóyè pé rally mega one ó ń bọ̀ ó kù díẹ̀ ni à sọ fún yín nígbà tásìkò bá tó ẹjẹ́ àtúrì wáìnì padà lẹ́ẹ̀kan ṣiṣẹ́ àbó ti sún yín ni ṣé bíbá yìí ti sún yín nítorí pé bí Ìgbòho àti Kóìkì bí ẹ̀mí Ọlọ́run látara Tolúlọpẹ́ Arótilẹ̀ bó ṣe connect lẹ́ ń gbọ́ ẹ̀ lálẹ́ tẹ́ni tó bá gbọ́ rí bẹ́ẹ̀ bó ṣe connect gangan ẹlòmíì rò pé bóyá miracle kì í ṣẹlẹ̀ nísàlẹ̀ Ọlọ́run máa rán àwọn èèyàn káàkiri á rán oríṣiríṣi ẹ̀dá dámọ̀ á connect wọn different places mo sọ pé ìrìn àjò Yorùbá nation Ọlọ́run ló ní òun ló dẹ̀ máa parí iṣẹ́ yẹn délẹ̀ tiwa ni pé a gbọ́dọ̀ give up no retreat no surrender orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA 11 o'clock ló lù nílùú London níbi tá a ti ń gbé ohùn sókè ẹja gbọ́
lẹ́ẹ̀kan sí. kọ́ yín bọ́lẹ̀ tí ń pè wá. orúkọ mi ni Sunday Igboho mo ń pè láti Nàìjíríà. orúkọ yín ni ta ni ẹ. Sunday Igboho. Bàbá àgbàlagbà ó yẹ gbéra ńlẹ̀ o. gbàdí òun kò kiri yẹn sì inú mi ń bàjẹ́ gan. ṣe gbọ́ wọn nígbà táwọn wo kinní tó ń wo fídíò mi inú àwọn bàjẹ́ ẹja àgbọ̀ díẹ̀ sí i. ohun tí mo sọ ní ìpariwo nìyẹn. àgbọ̀yé. ṣé ó yẹ kí gbogbo àwọn bàbá yẹn dá sí sí gbogbo àwọn bàbá yẹn tó ẹ kọ́ dákẹ́ pẹ̀lú ìgbà tó ṣẹlẹ̀ ọmọ kan tó ká ní sílẹ̀ lọ́dọ̀ ọmọ Yorùbá wọ́n fẹ́ gbókè wọ́n sáré pa Haúsá pa ọ̀sẹ̀lẹ̀ kẹlẹ́ tó sọ̀rọ̀ èmi tí mi ń bá yín sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ìgbà rẹ tó máa jáde bá jọ jáde láàárọ̀ yìí ọjọ́ ṣẹgbọ́n mo fẹ́ kẹ́ máa píkì point tí bàbá ń sọ ní 2 years ago a gbọ́dọ̀ dúró de àwọn bàbá kankan mọ́ àwa gbogbo wa lájọ máa ṣe. gbogbo ẹnikẹ́ni tó bá jáde àwọn tó mọ Yorùbá ògbọ́dọ̀ owó fọ́tò ọmọ ẹ̀rọ ní ojú kọ́mọ́ fún sẹ́kù ọmọ fẹ́ 3 years láìsí gẹ́gẹ́ láìsí kó sí wọ́n dẹ̀ pàdánù wọ́n dẹ̀ pàdánù. kò kàn wọ́n nígbà tó ń sọmọ wọn. sẹ̀rí àti pélé wọ̀nyí tẹ́lẹ̀ sẹ̀rí àwọn píkítọ̀ tó ti kálukú wọ̀nyí tẹ́lẹ̀ rí. wọ́n lọ fẹ́ dàrú wọ́n lè fi mílíọ̀nù ní wọ́n la pààyàn ní. ẹwọ́ ní kaba yẹn ẹwọ́ ní kaba yẹn àti gbogbo kẹrẹ alọ́ nínú bọ́ọ̀ta kò tí ì léèkì wàláì kò tí ì léèkì ọ̀fọlọ́mùra ọkọ̀ tó nílẹ̀ búra kò tí ì léèkì. ṣẹgbọ́n tí bàbá sọ ó náà fọlọ́run búra òun fi àwọn onílẹ̀ búra Ìgbòho ọ̀nà àbádúró tì yín gbogbo àwọn nǹkan tó wá tó jáde lára yín ọ̀nà àbádúró tì wọ́n ìyá tó bí yín ọ̀nà àbádúró tì wọ́n bàbá tó ti kú ọ̀nà àbáforíjì wọ́n ẹ̀yin fúnra ara yín alọ́ àbá túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín dáadáa nítorí pé ó dúró tán tíyàn bá ń gbọ́ tó bá ń sọ̀rọ̀ a sì máa ka statement I release after this lẹ́ẹ̀kan sí this was the connection between myself and Chief Sunday Igboho 2 years ago. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni à ń bèrè tọ́ wa ní o à ń bèrè tọ́ wa ní o kò tí ì lé ẹ ṣé gan bàbá wa Sunday Igboho ẹ ṣé gan bàbá wa o enough is enough o ilé wọ́n lè pa gbogbo wa lẹ́ẹ̀kan náà. ṣẹgbọ́n kan tí máa ń sọ 2 years ago ni mo ní wọ́n lè pa gbogbo wa bàbá Ìgbòho náà sọ bẹ́ẹ̀ Ọlọ́run rìnrìn àjò Yorùbá nation identity wa la fẹ́ play padà kò nídìí ìdánú kò nídìí wàhálà nú. As you are joining the program we are reviewing a lot of things in the last 2 days or 3 days that have been resting, relaxing. We are back again and there is no cause for alarm. There is no reason for anyone to be concerned. APC kan ó fẹ́ darapọ̀ mọ́ wa PDP kan ó máa darapọ̀ mọ́ wa. Ọlọ́run ló ní ìrìn àjò kò síyàn kankan tó lè dàrú gbogbo ẹnu mo fi sọ. Ní láti wọ́rí ara yín. Our focus should be where we are heading to. Ká dẹ̀ máa bẹ Ọlọ́run kó bá wa parí ẹ̀ délẹ̀ níwọ̀nba tó kù yìí. That's all. Bàbá Akíntóyè èèyàn kan lọ bá wọn wọ́n ṣe meeting àwọn tó lọ bá wọn yẹn ta ni kò tí ì ṣe different groups rí ta ló máa sọ pé nínú gbogbo àwọn atajọ́ ń ṣe Yorùbá nation bíá méjì mẹ́ta ló máa know we were affiliated before to one thing or the other tó link mọ́ Nàìjíríà. So why are we concerned? Why are we worried? At some point definitely there might be 1 or 2 people tó ti ṣe APC rí tó náà wọ́n ṣe mọ́ wọ́n ti ṣe PDP wọ́n náà wọ́n ṣe mọ́. Why should we be concerned? Our concern should be that gbogbo tí olúkálukú bá náà fẹ́ ṣe they will align
and obey what we are saying, that a nation that is claiming, that we are reclaiming back from the nonsense jagabanjantis, the process is not going to be the same as it used to be. That's all. Again, this communication that you're listening to was 2 years ago. Let's continue. Ọmọ 24 years old lọ padà yìí àmṣàmà ọjà ká máa tún máa wòran nígbà tó bá lè pa ilé yìí kò sẹ́ńtọ́. Do you know how many people have been killed 2 years after TOLULOPE AROTILE has been killed? Some of you have even lost the numbers of people that have died. Do you know how many people have died after the death of this beautiful sister? Ǹjẹ́ mọ iye èèyàn tó ti kú? Even in the north. Do you know how many people have died in the middle belt? Do you know how many people have been killed by the Nigerian government inside the southeast of Nigeria? Do you know how many people, the Boko Haram, the terrorists? All we are saying is, we will declare a Yoruba nation. We will prepare for the time to declare. But before the declaration, we will also be going back. And in the matter, I need the rally money. No. Nobody will say we are not going to do a rally. A mega rally. Kò sọ́gbọ́n ẹ̀. Bí alátìnú mega rally nìkan máa ti dàrú, we don't know. Bọ́ pé kò ní sí mega rally yẹn, gbogbo èyí tẹ́ wà nílé, wọ́n ní kí n máa fi tó yín létí pé ẹ lọ máa prepare for a peaceful mega rally. A ní láti sọ state láti fẹ́ ṣe. A ní láti fún yín ní date nísìn. But a peaceful mega rally is definitely going to come up. PDP ti ṣe tí wọ́n nísìn, àwọn ń ṣe politician, and we are not affiliated to any politics or politicians or any political party. Even AAC Sowore, we are not affiliated with him. Gbogbo jagbajantis, every time he keeps sending me posts and I don't post it. But all the time, Sowore man send me WhatsApp about the AAC. He can send it to me. Does not mean I am an enemy to him. But èmi ni mo ní posted. But tó bá kọ article tó wà against wa, a máa fún jẹ tán délẹ̀. A máa fún jẹ tán délẹ̀ because kò ní làákàyè ni. Tó bá ní làákàyè ni, a mọ̀ pé Nàìjíríà tó ń fight fún yẹn kò ń ṣe identity tiẹ̀. And Sowore is educated. And a lot of you that are following Sowore knows that Sowore, bí Baba Akintoye ṣe sọ, is just fooling himself. If anybody is still thinking that you want to fix Nigeria, you are fooling the people and you are fooling yourself. So gbogbo àwọn tó tẹ̀lé APC, tó tẹ̀lé PDP, you are all fooling yourself. It's as simple as that. I don't have to curse you, but you are fooling yourself because Nigeria is not your real identity. Nigeria ò kì í ṣe identity yín. So why are you wasting your energy on trying to remain in a Nigeria, in a different identity that is not yours? Our identity is a Yoruba people, Yoruba kingdom, culture. And I'll give you, before we move further, before I play more of my conversation with Sunday IGBOHO, reasons for Yoruba to exit from Nigeria. What are the reasons? Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us over 100 years. So why are you now claiming a Nigerian when it was forced upon every Nigerian? Even the Hausas and the Fulanis are two different people, but we know that the Fulani have literally taken over the Hausa land. And there's an agenda to Islamize Nigeria, not just that alone, to also take that land. And if it máa sọ̀rọ̀ lórí press release tí Baba Sunday IGBOHO tí a release lọ́sàn-án. This created injustice, atrocity against not just the Yoruba people, the Igbo people, the Ishekiri people, the Edolite, the Deltalite, the Hausas, and even the Middle Belt by one particular ethnic group known as the Fulanis. That is not the reason why we are fighting. We are fighting because we want to keep our identity and we don't want to be part of Nigeria. It's as simple as that. There is no crime against that. Once again, my name is Olayomi Koiki. And let me just play this again quickly so that you can understand why we say to be part of Nigeria is crime itself against humanity. We must have nothing to associate ourselves as Nigerians because there's nothing called Nigeria. It's just a mirage. Listen to this. Nàìjíríà ó ti kú tipátipá
2014 àti tó pín 2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́lifílẹ̀ Yorùbá fi sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bámi náà wọn lẹ́gbà. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Gbẹ̀lẹ̀ Yorùbá fi sí ní. Bámi náà wọn lẹ́gbà. Ó bá jábọ̀ sílẹ̀ lórílẹ̀ Yorùbá fi sí ní. Tó bá ní lọ, bámi náà wọn lẹ́gbà. Ó bá jáwọ́ ẹlẹ́ṣà. Ọlọ́run bámi náà wọn lẹ́gbà. Ó bá dẹ̀ jáwọ́ gọ́ọ̀nọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí ní. Tó bá ní pín. Bámi náà wọn lẹ́gbà. Ọlọ́run jọ jẹ́ ká kú kú o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi. Àrà kó pa wọ́n, báwa nà wọ́n lẹ́gba, because we are not who the politicians are pretending. All these politicians are pretending to tell us we are Nigerians that we are not. And that is why the music says as it is. Báwa nà wọ́n lẹ́gba. Ike Ekeremadu will probably in a million, kódà tó bá jẹ́ pé wọ́n sọ fún pé Ike Ekeremadu will be arrested and kept in the custody of the British government, he would doubt it. If anybody tells you again that Boris Johnson will not be the prime minister till end of this year, you will doubt it. And you're right, Jay. Marriage is not by force. Ibukun Ogunfeyinti, Yoruba Nation now, as I welcome every single one of you that have joined us from different part of the globe. Ẹ ṣé gan ni ìyá wa lẹ́ẹ̀kan sí Fúnkẹ́ Ìyálájé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ọmọ Yorùbá, we are still not even arrived at my conclusion. Please do not call. Let's go back to my conversation with my father, that the spirit connected. And ever since the spirit of myself and Chief Sunday Igboho connected, it has been fantastic. It has been blossom. And we will continue to use the both energy from both myself, Chief Sunday Igboho, and the rest of everyone that wants a peaceful Yoruba nation. Ọmọlúàbí ni wá, but ẹni tó bá tọwọ́ bọ̀ wá lẹ́nu a máa gégẹ, a dẹ̀ tu ọwọ́ yẹn a tún padà sí lójú. Bó bá jẹ́ ọba ni a gé wọn jẹ, a tún padà sí wọn lójú. Tó bá jẹ́ politician ni a gé jẹ, a tún padà sí lójú. Nítorí pé a kì í ṣe Nàìjíríà. Let's continue to listen to my conversation with Chief Sunday Igboho. Wọ́n lè pa bàbá, bàbá lè pa ilé tó gbé lọ tá a ṣe kọ́kọ́. Ọmọ Yorùbá tó bá ti ṣe kọ́kọ́ nílé tó pa yìí. Ó yà mí lẹ́nu. Ọlọ́run ló mọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ wo tí Ìgbòho bàbá mi tó ń sọ ní 2 years ago. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ jáde níbẹ̀ yẹn jẹ́ rewind níbẹ̀ díẹ̀. Listen carefully to every details of what you can go and listen to this. Is on our YouTube channel. You can go and listen to it. All we are fighting for, just to recap it again, reason for Yoruba to exit from Nigeria. The Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us for over 100 years. This created injustice and atrocities, not just against the Yorubas, but against all other ethnic groups in Nigeria by the Fulanis. They were causing increasing on terrorism, banditry, as we can tell with evidence that the government is aware, is involved in this atrocity. No one can disbelieve that the government of this APC is not aware of these all atrocities. Killings, raping, kidnapping, racial abuse to our sisters, fathers from their farmland. Fulanis are enslaving us on our land.
They are also occupying all the position in the Yoruba province. And we're going to be talking about the water resources in just about a few minutes. Yeah, but more of this. Only beba gbóhùn lẹ̀, beba mọ̀ òun kò sí nǹkan kan tẹ́ fòun ṣe. Not knowing that 2 years after that, the government had the intention to assassinate and kill Chief Sunday Igboho at exactly July 1st. Àṣé gọ́ọ̀mẹ̀ntì sì ní àníyàn bó ṣe pa bàbá wa late Chief MK Abiola, bó ṣe pa Delegiwa, bó ṣe pa Funsho Williams, bó ṣe pa Alhaja Kudirat Abiola, bó ṣe pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀ lọ, Chief Bọ́lá Ìgè, Fúnmiláyọ̀ Ramson Kuti. Àṣé ní 2 years tí Ìgbòho ń sọ̀rọ̀ yìí, gọ́ọ̀mẹ̀ntì máa ṣe láníyàn láti fi wá pa sínú ilé. With Tinubu involved, with Seyi Makinde involved, with some of our kings that we will keep their name for now. But these two individuals are involved in the assassination attempt on the lives of Chief Sunday Igboho. I repeat the name again, Seyi Makinde, all the Southwest governor, Seyi Makinde involved. Tinubu also gave the order for the go-ahead for Igboho to be assassinated. So, I don't think some of you understand that Igboho that you are all looking at there. Each time I speak with him, you don't know the kind of pain that ìyà tó ń jọmọ Yorùbá. Even if he has all the money, he cannot solve all the problems. So I pity those that are doing NGOs in Nigeria, and for that reason, they don't want Nigeria to break. Nigeria is not our real identity. Our identity must be taken back. Ìjàyà, mega rally coming soon. Gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ lọ ránṣọ yín tó bá ti ya, wọ́n ní kí n sọ fún yín bẹ́ẹ̀. Ẹni tó ò bá ní aṣọ, ẹ lọ sọ́dọ̀ printer kẹ́ lọ tẹ̀ kẹ́ mú dání sápò. Gbogbo ẹ̀yin ìyá wa, àtọmọ kékeré àtọ̀dọ́ àtàgbàlagbà, gbogbo wa la máa jáde, àti diaspora. Tó bá ti ń ṣe tilẹ̀ Yorùbá, gbogbo diaspora láti jáde pátápátá. Ẹni tó ò bá ní gbogbo àsíá, ẹ lọ prepare sílẹ̀. A mega rally will be declared very soon by our father, Professor Banji Akintoye. Very, very soon. Ó kù díẹ̀, wọ́n tó lọ́wọ́, wọ́n ní máa sọ fún yín bẹ́ẹ̀. A mega rally will happen across the whole. Tó bá ti ń gbé ti Yorùbá dìde báyìí, gbogbo àgbáyé pátápátá bẹ́ẹ̀ ló ṣe máa ṣẹlẹ̀. A ṣe máa sọ̀rọ̀ lórí water bill according to the press release. Wọ́n ṣeré ni. Declaration of Yoruba nation will come up very soon. Ó kù díẹ̀ ni. Ọlọ́run ló mọ̀. Oníjọ́ tóun bá kú Ọlọ́run ló mọ̀. Wọ́n fi pa sínú ilé ní July 1st. Ọlọ́run ní Ìgbòho ikú ọ̀sìn lọ́wọ́ Nigerian government. Ọmọ 24 years old. Bẹ́ẹ̀ni bàbá Tolúlọpẹ́ nìyẹn ló jókòó bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀ ọmọ lójú 24 years old. Ohun Chief Sunday Igboho with me, July 17, 2020. This is how the spirit connected us, and the rest they say is story. Ṣàmàmà àwòrán báyìí. Yorùbá ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni ìyá wa Alájùmọ̀kẹ́. All these stupid NGOs, some of them are collecting money from different organizations and different countries around the world. And that is some of the reason why some of them, and nínú ẹ̀ náà lọ sí ra mọ́tò táwọn náà ń kọ́lé tó ń ṣe fàájì tó ń ṣe gbogbo. Ta ló mọ bó ṣe ń ṣe NGO? Táwọn náà bá fẹ́ ṣe NGO, ìgbà lómi la máa fi set up NGO. Àwọn NGO ìsọnù. Ṣé NGO yẹn ṣé Nàìjíríà wá jẹ́ gẹ́gẹ́ bí identity wa? Gbogbo yín máa sáré ó kù díẹ̀ ni. Ẹ jẹ́ kí rally máa bọ̀. Peaceful rally, mega one, gbogbo ọmọ Yorùbá pátápátá nílé. Ẹ lọ máa dira dáadáa for the peaceful mega rally. Wọ́n ń ṣe tiwọn nísìn, kò sẹ́ni tó yọ wọ́n lẹ́nu. Tá bá máa ṣe tiwa, tó bá ti yọ wá lẹ́nu, à á sọ tán pè ní Yorùbá fún wọn nígbà yẹn, à ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ronú Yorùbá ronú Yorùbá ẹ̀rẹ̀ ronú Yorùbá ọ̀dẹ̀ ronú Bàbá Sunday Igboho máa save nọ́mbà yín owó kíni ṣẹ̀gbọ́n ọ̀tọ̀ sọ mẹ́ẹ̀ wọ́n ní Tinubu fáwọn olówó táwọn kan ní wọ́n ní Tinubu fáwọn olówó ó náwó kíni ọmọ aládìkún owó kíni Tinubu fẹ́ fún Tinubu padà náà ló padà wá fẹ́ ṣe ikú Igboho ní July 1st ló rán àwọn machineries tó kó wọlé
àtàwọn Fúlàní tó fi wá pa sínú ilé wọ́n tún gbé babaláwo wá. owó gbówó ló ní lọ́wọ́ à ń sọ̀rọ̀ tó ṣẹni tó gbowó ní 2 years ago ló ṣe máa wá náà fẹ́ gbowó nísìn. Only if you know the kind of conversation that goes between myself and Chief when it comes to some of these bastard olórí burúkú politicians that some of you don't even understand the damage that they've done. Keep that one to myself. ó yà mí lẹ́nu gbogbo ẹ́mbásì wa lágbàáyé Haúsá lọ́kọ́ síbẹ̀ àwọn ló ń control wa wọ́n ń control nílé ìjọ la fẹ́ ṣe yẹn dà. 2 years ago one control, the same thing is about to happen, and that is not going to happen because whether they like it or not, the Yoruba are claiming back our rights. àwọn ọmọ ń dàgbà kò síṣẹ́ kò sómi kí ló dé. Once again, today is still the 14th, also 2 years anniversary to the death of our sister TOLULOPE AROTILE. Yorùbá ronú o Yorùbá ronú ṣé wàhálà ò ṣẹlẹ̀ oríṣiríṣi wọ́n ti amend so many things lẹ́yìn ìgbà tí bọ̀bọ́ yẹn kú l'Amẹ́ríkà wọ́n ní sọ̀rọ̀ níjẹkújẹ ni wọ́n. ẹ sọ bẹ́ẹ̀ gbòòyìnbó olótìjọba ẹ̀dẹ̀ pọ̀ ọmọ ìdánù. wọ́n kẹ́ lọ bá ìjọba tí wọ́n fẹ́ jẹ́ bí gbàgbà ẹ̀ka pèmí síbẹ̀ wọ́n tẹ́ bá fẹ́ ní mọ̀ sí so ẹ̀tọ́ bá fi síbẹ̀ síbẹ̀ ọ̀nà máa kọ̀ntró ẹ̀. ó yà mí lẹ́nu. ìyàwó tó bẹ̀ fọmọ́ sáfù wọn òun tó ṣẹlẹ̀ lórí àwọn ọba ẹni ẹ̀rí o bí àwọn bàbá wa lórí yẹn so àwa ní ká jára wa gbà mo ti wá ní gbogbo ẹ̀kọ́ ti rí àṣírí wọn. àwa ní ká jára wa gbà ntí bàbá wa Ìgbòho Òòṣà tó sọ ní 2 years ago ó ṣì relevant. Ntí bàbá Akíntóyè ń sọ nìyẹn, ntí ìyàwó Onítìrí ń sọ nìyẹn, ntí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan sọ nìyẹn, ntí Yorùbá Central YSDM tó ń sọ nìyẹn. And we want you to continue to put money into the central account. Once again, a very good evening as we now go into the next chapter. You can go and listen to the rest of this interview that I had when Chief Sunday Igboho spoke with me on the 17th of July some 2 years ago. Now let's come back and talk about the press release before we now look into some other areas. Once again, I've been away a couple of days, just relaxing, nothing more than that. We're back again as usual. Whenever I'm not online, Google platforms, you will see that I am still present. I might not be out physically, but you will see my presence every day. KOIKIMEDIA on the social media. And I can say it without any holding back. Our platform delivers every content on a daily basis that has impact on this movement. From Twitter to LinkedIn to Instagram to YouTube, even not without the live video we post on the community and all the 3 Facebook. But some of you do not follow us. And you want me to beg you to follow us. I don't beg anybody. Share. No. I know some of my, our team, they tell you to share. I will not tell you that to share. It's not my responsibility. I'm doing my own best, and I'm not the only Yoruba person. So, live. As long as you see, some of those posting, I am the one posting it directly. Sometimes it could take 7 hours because we have to keep going round, especially something that I know that will have impact. Tiba post the Sri Lanka, I'm delivering a message. Tiba post the identity Timo Farrell, everything Tiba post the story timeline. And sometimes some of you ask, no, not some of you, I think some of those idiots that call themselves Nigeria, I don't think they understand that we are media. Why are you posting this? Can you come and time very low? Why are you asking me that stupid question? Do you ask BBC and CNN why they post things on their timeline, on their website? So whenever I'm not live, as long as you are following all the platforms, you will have no regret every day because every day we are some more post money security alert ní Kwara. Àwọn kan ní kí ni mo mean by that? Fúlàní á gé orí yín kílẹ̀ tó mọ́. Bí èmi ló máa gé orí ẹ̀ ni, bí àwọn ló máa gé orí ẹ̀ ni wàá mọ̀.
When I get message and I put it on our timeline, that means the message is urgent for you just to be vigilant. But some of you gullible Nigerians, you will die before we finally take control and secure our borders. Some of you will die because you are just so idiot. Kò sí platform náà, gbogbo ẹnu mo fi sọ, and I don't take that back. Kò sí platform ní gbogbo àtàǹṣe self-determination tó ń ṣe more posting, because this is what I do every day. Kò mo ti the platform náà, because all our content on our platforms has got to do with Yoruba Nation. Even if some of them have got to do with international news, it has a link with Yoruba Nation self-determination. Kò tí sí platform náà, kò sí pé mo gbẹnu mo fi sọ kí platform náà kò jáde kọ́ wá debunking tí mo sọ yìí. So tí bá jáde kí wọ́n bá yín sọ̀rọ̀, I'm speaking already to you every day through our website, through our link there. Link there is for the business people. Immediately, Nigeria is gone already, because I have a lot of people that are following us on it. And the whole reason for that is so that we can keep you up to date. We can continue to get you interacted. So that when I'm not live like this, at least we are live every day. Let's now go and talk about the press release that we had today from Chief Sunday Adeyemo. Again, we are trying to save our identity. And our identity is very important. Now, let me go and bring you the conversation and the press statement from Chief Sunday Adeyemo that I released on his behalf as a spokesman. Let's go and talk about that, and then we'll continue with the conversation. The time is 11:28. I only have half an hour. I'm not going to take call tonight, but we will try to come back tomorrow, maybe late in the evening, and we will do our late night and we will have time for calls. But tonight, we are not going to take no phone calls. So I can read it on the comments and I will respond to them if necessary. If some of you have been trying to get through to me, for one reason or the other, you can't get through, just bear with me as well. Adúpẹ́ fún gbogbo àwọn tíìmù wa tó travel lọ sí Kogi State. Continue to support KOIKIMEDIA so that we can be more equipped. They can have a lot of gadgets to work with. We can have the platform for Yoruba Nation. Also, I'm told that there's a program coming up on Sunday that I've been given information. More details of that will be available maybe by tomorrow. Atini Anthem, but I need something like that. I think all that is coming up on Sunday. It's going to be a live transmission as usual, and I'll be bringing that live to us. So now we're going to go and read the... Okay, I think I should even go and do that from our website, which I don't normally do all the time. So our website is koikimedia.com, where you can follow us and get up-to-date news about the blogs and everything you need to know. So we're not going to be on for a very long time, probably maybe half an hour maximum. I'm going to end the broadcast. So let me go into our website, and then so I can go and show you. So as you can see there, 211 days. Thank you so much, those of you that are listening. We are live as well on the MixLR. You can see the MixLR. That's it there. And we have, I think, 2 people, if not 6 people that are listening. Thank you so much. So this is our website, and I just want to go into the blog section. Yeah, that's our blog section. Yeah, so let's go and see what I posted
today? 14th. No, 14th of July is what we need. There's still a lot of work needs to be done on this website, but I can only do my best based on the little resources that we have. If we have more resources, we have more staff that will be working behind the scene to help. Ever lost BBC office? I've been there before. You know my one anyway. Staff to ṣiṣẹ́ níbẹ̀, and every one of them get paid for the job that they do. So táwa náà bá ní enough. Okay, that's it. Yeah, that's our blog for today. So if you go on our website, you'll be able to read a lot of things from there. Táwa ní enough resources, we will continue to do more. Kẹ̀dẹ̀ máa bá a ṣàdúrà fún gba àwọn tíìmù tó ń lọ tó ń bọ̀. Kí Fúlàní má jí wọn gbé, kọ́tà bá lọ jí wọn gbé kò ní dá rárá. So I dúpẹ́ fún àwọn tíìmù tó ń travel, crisscross, and so many people like that back home. So the headline is our massive mega rally is coming. Okay, no, this one is not even the one I want to read. So okay, I can read this one as well. This one just says Yoruba nation is not politics. Okay, I can say politician. I can say the video àtọ́nkọ́ ẹ̀ tó ń jójó ẹlẹ́lẹ́yà káàkiri Ọ̀ṣun state. Àdẹ̀ ń ṣe Tinubu, àdẹ̀ ń ṣe PDP, à ń ṣàtìkú olè tó ń gbé ní Dubai tó jí gbogbo owó lẹ̀ Yorùbá láti inú port authority ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ọ̀dẹ̀. Ẹ̀ ní làákàyè, èèyàn jí gbogbo owó yín ó ń gbé ní Dubai. Àwa wálé, àná òfin wa ṣe politics, òun fi wá kó yín lẹ́rú nínú Nàìjíríà, ó fi private jet káàkiri àtàwọn gómìnà káàkiri. Mo rí Wike ọmọ ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ tán ní university ní bíbá. Ẹ̀yin stupid Nigerians. University ní sì ti close for 5 months. Ṣe nǹkankan, ẹ̀ ń sùn, ẹ̀ ń jí. Ẹ̀ ń wá KOIKIMEDIA tó máa fún yín ní 3,000, 4,000. Ìyá máa jẹ yín dáadáa ká tó cross over. À ń bá ṣe bínú ọ̀ ṣe dùn bí ìyá ṣe ń jẹ yín yẹn bọ̀, ìyá máa jẹ yín. Àfi tẹ́yìn náà bá tètè jáde nísìnyí, tẹ́yìn bá jáde àwa máa bá yín fọwọ́ kun. Tẹ́yìn ò bá jáde dẹ̀ ẹ máa ní sùúrù until táwa máa fi ṣe tá máa fi cross over. That's all I can say. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa Liz Dada. Thank you so much. Oòduà today. I will greet everyone properly. So we are reclaiming back what belongs to us. We are not politicians. We are Yorubas that want sovereignty of our own nation. Don't mix it up. We have no affiliation with any 419 fraudulent politicians and political parties. They're all 419 criminals. Àwọn tẹ́ ẹ kẹ́ máa fòkò sọ lórí àwọn ìkà wọ́n ti ba ayé jẹ́. Ọba ayé jẹ́. Ẹ káàbọ̀ sórí ètò bàbá Bámidélé Mohammed. And Ọbásanjọ́ wọlé yín o, Àríbàbá, bí kò ń ṣe Ọbásanjọ́ ọ̀tá. Torí kò sí nǹkan kan tó lókàrí kò lè ṣe Ọbásanjọ́ náà lè máa wò mí nísìn, bàbá burúkú yẹn, olórí tẹ̀ǹpẹ̀tẹ̀ǹpẹ̀, ní ká má bọ̀ àgbàlagbà, ṣàgbàlagbà làwọn yẹn, wọ́n ti ba ayé jẹ́, ọba ayé jẹ́ burúkú bàbá, ìkà, wicked man. Only my one Nigerianness is better than one Yorubaness. Ọkùnkùn ti ní ẹ̀kọ́ ṣe ọmọ Yorùbá tẹ́lẹ̀ anyway. Time to remember this all the time. Our massive mega rally is coming. Our massive mega rally is coming. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kwara state ẹ máa gbáradì. Kogi state ẹ máa gbáradì. Ilẹ̀ Yorùbá ní Kogi kò sí nǹkan tó ń jẹ́ minority. Mo gbọ́ táwọn bàbá yẹn sọ pé àwọn ní minority. Ẹ ń ṣe minority, ọmọ Yorùbá ní àwọn lórí burúkú Yàyà Bello ló ń sọ yín ní minority. Ẹ kì í ṣe minority. Go and prepare yourself well. Eat our traditional medicine properly. Ẹ̀ntọ́ mi kí àwọn ọmọdé pè mí pé Koiki ibo láti máa lọ ṣe yẹn. Ẹ ṣe máa bèrè irú question jàgbàjàgbà yẹn lọ́wọ́ mi. Ṣẹ́yìn ẹ̀ ní ìdílé tẹ̀lé lọ ni. Àwọn àgbàlagbà ṣáàṣì wà nulẹ̀ yín. Ẹ lọ sáwọn àgbàlagbà nulẹ̀ yín tó kù. Kẹ́ lọ bèrè pé kí ni òòṣà tó ń bọ nílé yín. Kẹ́ lọ bẹ̀rẹ̀ sí ń bọ òòṣà yẹn. Tẹ́ ẹ̀ bá lówó ẹran, ẹni kọ́ pa adìyẹ sí gbogbo nǹkan tẹ́ bá pa náà. Ẹ̀jẹ̀ tá à ń ta yẹn sílẹ̀ kò mean anything. Kí church àti Christian kan àti Muslim kan sọ fún yín pé kẹyẹ tẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo wọn ló ń lọ sí backdoor tó lọ ń tẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn ìka wọ́n ti ba ayé jẹ́. Má lọ dira dáadáa. A fi AK-47 wá fi fọ́ orí ẹ̀ dànù. Ẹ lọ máa jamàlà kẹ jẹ wédú. Ẹni tó bá ní flag ẹ lọ wá bẹ ṣe máa ra flag. Ẹ lọ tẹ̀ lọ́dọ̀ printer yín tẹ wà nílé ni mo bá sọ̀rọ̀. Báwo lẹ ṣe fi ṣe t-shirt? Ẹ kàn mú logo Yorùbá nation kẹ mú lọ sọ́dọ̀ printer kọ́ tẹ̀ síbẹ̀ kẹ mú dání. Ìjọba bá ti announce gbogbo yín la máa jáde. Àtọmọ kékeré àti àgbàlagbà. Mega rally bọ̀ tí bàbá Akíntóyè máa announce. Sí nǹkan kan tó máa dá dúró. Ṣùgbọ́n ṣe tí wọ́n nísìn ṣe àwa lọ kọlù wọn. Kọ́ wá kọlù wá nígbà yẹn àwa jọ fún ọmọ Yorùbá ni wá. It is going to be loud. Àgbáyé máa gbọ́ sí pé a fi ṣe rally ó kù díẹ̀.
So let's go back again into mo fẹ́ kà gangan mo ti rí. So on load lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Ti bàbá wa Chief Sunday Igboho tí mo fẹ́ kà nílé. From Sunday Igboho to all Yoruba sons and daughters, àsìkò tó tá gbọ́dọ̀ rise up. Let me blow it a little bit. Once again, a very, very good afternoon, good evening, good morning. 11:36 p.m. 14th of July, Lawa 2022. Tẹ́ bá ń wò lọ́wọ́lọ́wọ́ nísìn live ni. Tẹ́ bá tún wò lọ́dọ̀ bàbá wa Wo TV kò ń ṣe live mọ́. Repeatedly kí èèyàn kan má dé pè nígbà tẹ́ bá ń wò níbẹ̀. Torí ẹlòmíì nígbà tẹ́ bá ń wò lọ́dọ̀ Wo TV ẹ tún máa pè mí pé ṣá wà live. Sí ní live tẹ́ bá anytime tẹ́ bá ti ń wò lọ́dọ̀ Wo TV kò ń ṣe live. Eléyìí tẹ́ ń wò nísìn ní live. Ẹ gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀. From Sunday Igboho to all Yoruba sons and daughters, rise up against systematic land grabbing and seceding of your ancestral resources to a sectional water resources bill. Tó bá mọ̀ tán pé bẹ́ẹ̀ wọ́n fi gba bó ti ṣe fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ tó bá need the flag ní UK ẹ contact mi. I'll get ẹ̀ fún yín. Adọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ẹ lè lọ sọ́dọ̀ printer. Tabadẹ láwọn tó lè bá wa ṣe tó fẹ́ support minimum tẹ́ máa ṣe at a very discount price. Fáwọn ní kékèké yẹn ni o ẹ contact mi. Àwọn ní kékèké tó ń ṣe big size tó yẹ pé àwọn lọ́wọ́ tọ́kọ̀ lè mú dání so that ká lè fi ran àwọn èèyàn wa lọ́wọ́ nílé. I have the right to ask for support. Bí ṣe ń sọ pé kẹlẹ́ fowó sí Yorùbá Central Office tẹ́ bá fi kà Koiki okay àwọn náà lè bẹ ṣe kékeré mélòó kan. But ẹ gbọ́dọ̀ ṣe minimum of 100 kò ń ṣe owó tó pọ̀ but I need láti ṣe at least all together tá bá máa ṣe a gbọ́dọ̀ ṣe at least nothing less than 2,000 with under less than 40p a ṣe kékèké yẹn àwọn 20 by 30 centimeters with 40p but tá bá rí àwọn èèyàn tó bá kókè náà ṣe 100 but tó bá tó 1,000 pieces kò dín ó difficult láti ṣe minimum of 1,000 so that a lè send ẹ̀ sílé ahead before the rally. Àìtí mọ date o kí èèyàn kan máa pè mí èmi kọ́ ni máa mú date tó bá ti mú date màá wá announce ẹ̀ fún yín but a máa ṣe mega rally wọ́n ní máa lọ sọ fún yín bẹ́ẹ̀ pé rally ìlú wáyé yẹn káfá títà dànù ẹ má jẹ́ kí Igboho lọ Nàìjíríà ẹ fi sẹ́gbẹ́ bàbá ẹ fi sẹ́gbẹ́ màmá àdúrà ní kẹ́yìn máa lọ ṣe ẹ má ti dẹ́rù bà wá níbi tá a dé ẹ má yẹ kí Igboho lọ ẹ má yẹ kẹ́ lọ sí kíní bí ẹ bá ara ṣe fi jáde nínú ìgbìní ẹ má jẹ ní ọkàn má dẹ pè mí pé Koiki àwọn gbọ́ lórí ṣòkò ní Igboho lọ Nàìjíríà mo sọ pé Igboho lọ Nàìjíríà mo ní a máa ṣe mega rally ni that's all so kí ọkàn má pè mí lẹ́yìn ètò pé ẹ má jẹ́ kí Igboho lọ ẹ má fi voice kankan lẹ̀ fún mi ẹ kí n pass message Igboho mo pass message kankan message tí wọ́n ní wọ́n pass nípa máa ṣe mega rally that's all olùkàdúkọ mọ ẹ̀yin tẹ́ wà ní Libya ẹ lọ sọ́dọ̀ printer kẹ́ lọ wá bẹ ṣe máa ṣe flag so kò sí báyìí fi send flag sí láti London ẹ lọ ṣe flag ìbẹ́ ní printer lọ́dọ̀ yín ní Libya. Insistently, a section of Nigeria that has failed with the Ruga project has been repackaging a water resources bill and presenting it to our lawmakers to pass. This section controls the government and they have hijacked the whole system and made it secessional government, Fulani government. We all know they took over the oil in the south. Wọ́n náà làwọn ní oil tó wà nílẹ̀ Igbo, and ever since they have more control over the resources more than the indigenous people. Their Minister for Water Resources argued that it will be a source of revenue. But they have been in control of crude oil for decades, making tons of money supposedly for the country, and they have nothing to show for the billions that ẹ lọ sí ilẹ̀ Igbo ṣèbí nǹkan tí kẹsàrú wá jà títí ní ẹ̀tọ́ fi pa dànù tábàjà fi pa Abacha náà dà lélẹ̀ nísìn. Very wicked people. Èèyàn kan testify pé àwọn wà lórí program ní 2 years ago nígbà tí Igboho pèsè orí show yẹn. So they want to tell us now that the tax from our water is what will make any difference. It is very laughable. I want to call on here, Baba Wadonsoro, Chief Sunday Igboho. I want to call on all Yoruba true sons and daughters to once again rise and speak against this evil plan to take over our ancestral land and natural resources for Ruga in disguise. Níwọ̀n àtàbá ti gbọ́ mi ẹ̀rí pọ́n máa da màálù síbẹ̀ tó bá sọ pé màálù máa wà mú mi máa jókòó bá fi ìbọn fọ́ orí ẹ̀ dànù
máa ẹ̀ka tètè kúrò ní Nàìjíríà nísìn ìlú òṣì. This is one of the reasons I am convinced Nigeria will never work. It is a scam. The Fulani government and their terrorists from all over are advancing from all corners in order to take over our land and enslave our people. And according to the information, impression kan fáwọn ọba ni pé torí Boko Haram làwọn ṣe ń kó weapon wá sílẹ̀ Yorùbá. Irọ́ ni. That information reached me that wọ́n ti sọ fún àwọn ọba pé kó má bẹ̀rù pé ìdí táwọn ṣe ń kó àwọn military armory wá sísàlẹ̀ ni pé nítorí Boko Haram. Irọ́ ni o. And over 2023, one intention láti ṣe ẹ̀ńtọ́ra. The government is still planning for a coup. I will state here again that they should prepare for failure and defeat. It is very sure that they shall fail by the power of Almighty God. Àwọn kan ní ẹ̀ka yé pé God, it doesn't matter. A pè God, a pè Lédùmarè, inshallah. Tí wọ́n bá dẹ̀ fi pé God kò ń ṣe dandan. So let no one be deceived. Yoruba nation will stand. Ẹ̀gbọ́n kan tí Igboho sọ bẹ́ẹ̀. Let no one be deceived. Yoruba nation will stand. Enough is enough. Megara limbo ó kù díẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ fly contact Àjàní Àjàlá ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe lọ́dọ̀ yín ní Libya. Pa Kensaru Wiwa dànù. Wicked government. Imagine Kensaru Wiwa was killed. Torí ó ń béèrè fún the damage of environmental damage tó ṣe ní Ogoniland. But in the meantime, let our lawmakers, governors, kings, and chiefs, all the true sons of Yoruba land rise up against this. Àwọn ọba ò ní sọ̀rọ̀, governor ò ní sọ̀rọ̀. Ìbomi ló ń yalé ló ń yàgbàrá ní Sanwó-Olú nínú gọ́tà yìí náà lọ sí ìṣojúde ọba. What any sympathy for anything? Ìṣojúde ọba. In crisis, ìṣojúde ọba. Don't even understand. This is an evil plan. Why is this man, Sadi Soli, a Buhari brother, instantly presenting the same bill over and over again? Is that not suspicious? I know it is part of their plan, so I call on every indigenous people from the south and the middle belt. Rise up now and speak. I heard Governor Autumn is the only one that is talking, and he's talking very well. Every governor should talk now. On this sorrow, Ṣèyí Mákindé tẹ̀lé Wike wá sí London. Ó fi odindi state sílẹ̀ níbi tó ti ń jíyàn gbé tó ń báyàn sùn tẹ́bi ń pa aráàlú. Òun ṣeré wá sí London, wọ́n wá ṣe meeting àwọn ìka. Ọlọ́run yọ yín tí mo tètè gẹ́ẹ̀tì restaurant ẹ ti lọ jẹun yẹn. Bí ọlọ́pàá bá kọ́ àwa mẹ́tẹ̀ẹ̀ta àtèmi àtẹ̀yìn bí ọ̀bá máa kó wa lọ sí station níjọ́ yẹn ni. Ẹ túbọ̀ máa padà wáyé. Àfi kí n má mọ̀ bí tẹ bá ti lọ ń jẹun. Èyí tẹ bá dẹ̀ mọ̀ bí tó ti ń jẹun tó bá ti wá ẹ máa jẹ́ kí n tètè mọ̀. Àlọ́ gé crash wọn mọ́ bẹ́ẹ̀ ni. Àwọn ìka àbáyéjẹ́. Àwọn gọ́ọ̀mù mẹ́tẹ̀ẹ̀ta ó fi state sílẹ̀ jókòó sí London níbi oúnjẹ ìyà. Wicked people. I know it is part of their plan, so I call on every indigenous people from the south and the middle belt. Rise up now and speak. I heard Governor Autumn is the only one speaking. Every governor should talk now or else they are betrayal to their people. What if betray him Baba already? Ṣé Mákindé ò fún wọn ní ọ̀dà kan wá pa yín sílé ni? The law gave the government the custodian of our ancestral land. So how can they now cede it to Fulani without our consent? Then they are betrayal. I, Sunday Adeyemo, aka Igboho, I am speaking up against this now for record, and I call on everyone to join me to speak up against this evil. If you're not buying so, Baba mi Igboho sha. Water resources bill must not be passed. I thank everyone, and Yoruba nation is our right. Ó tún padà sórí ẹ̀. No going back. Bó bá bílí pé mi ni spokesman ẹ̀ wá kọ̀ fún ẹ ní ẹ́díkì ní problem tí ẹni ẹ kò ń ṣe problem tèmi. Torí pé mo ti sọ fún ẹ bẹ́ẹ̀ mi àti Ìgbòho bá ṣe pàdé lélẹ̀ tó bá mọ̀ gbọ́ lẹ́ǹkan sí ká tó máa lọ. Ọ̀nì Sanatin. Àwọn tó lè yẹ wọ́n ti bẹ̀ náà kọ́ńtúrò wọn. Àwọn adìkájà ara wa gbà ká gbéra wọn papọ̀ lórí owó tẹ̀lé ní ilé. Kò tí ì léètò. Ó lè pa gbogbo wa o. Ẹni ọkọ tó bá kú wà lẹ́kọ̀ọ́ wà lọ́yọ̀ wà ní káàkiri wà lọ́sùn ẹ̀fọ́ kó mọ́tò bọ̀ fún àdìkájà ṣẹlá ní ẹ̀sìn ìbàdàn. Ẹni tó lè dáre kí gbogbo ẹni owó ní kájà. Bẹ́ẹ̀ni, ẹ bá rò pé Ìgbòho nìkan ló máa ṣe rálì, ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ má lọ prepare dáadáa. Orígbà tá a bá rí Ìgbòho la máa jáde, no, tó bá ti declare rálì gbogbo a máa jáde ni. Orígbà tẹ́ bá rí Ìgbòho kankan, everybody níbikíbi tá a bá wà ní gbogbo àgbáyé la máa jáde. Every single one of us
We shut down London. Ṣé kékeré lọ́rí ní June 12. Everybody. Tẹ́yìn tẹ́ bá lè wá sí London ẹ̀ ṣe lágbègbè yìí níbi tẹ́ bá wà ní England ní Wales everywhere tẹ́ bá wà. Everywhere around the world. Ẹ fi pé Ìgbòho nìkan ló máa jáde ní. No. Ìgbòho kọ́ ló máa lead. Bàbá Akíntóyè ló máa lead. Gbogbo alájọ máa lead ẹ̀. Adé tẹ̀lé wọn lẹ́yìn. Àwọn tàbá lè lọ́lé àlọ́lé kí àwọn kan má pè pé má lọ́lé kíní kan kìnìkan. Ẹni máa kú ẹni máa kú ló máa kú ni. Àwa dẹ̀ máa kú. Àwọn ló máa kú. Kí àwọn kan máa dẹrù bàbá. Ẹ̀yin ẹ̀gbọ́n yín ẹ̀yin ń kó ìzọ àti ẹ̀ ní balls. Ẹ̀yin ò ní ẹ̀ ní àyà. Ẹ tún máa fẹ́ fi àyà tí ẹ tún fẹ́ fi kó bàtà wa. Tó bá yẹ pé ẹ̀yin ti gbìyànjú tẹ́ ti push ẹ̀. Irú àwa nísìnyí kọ́ máa bá yín làmọ́lẹ̀ ni. Tá bá ti declare rally àwa kan lọ́lé sí nǹkan tó máa ṣẹlẹ̀. Dẹrù bàbá kọ̀ọ̀kan. Opportunity ni. No problem, Jaya. Ó dùn mí gan. Ìkan náà restaurant yẹn lọ́lọ́. Wike àti Mákindé àti ìpébí àbí lórí burúkú ọmọ abíyá gọ́ọ̀nà yẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan lọ jókòó síbẹ̀ tó ń jẹun ṣá. Ó dùn mí gan pé mo mọ̀ pé irú ẹ̀ lọ ti jẹun. Màá lọ ká wọn mọ́ bẹ́ẹ̀ ni. Kódà màá make sure pé hòtẹ́ẹ̀lì tó fẹ́ sùn wọ̀n ní sùn bẹ́ẹ̀ lálẹ́ tó àjọ máa káàkiri ni. Ibikíbi tó bá ń lọ ọmọ máa tẹ̀lé wọn káàkiri ni. Àwọn ìkà wọ́n ti ba ayé jẹ́. Bàbá Sunday ṣèbíyàn kan ló pa ní Amẹ́ríkà tí gbogbo ìlú dàrú gbogbo àgbáyé dàrú ọmọ tó pa èyí táwọn bá ti dìde nísìnyí nǹkan kan ṣe ọmọ Yorùbá. Bá rò pé Ndóde Ìgbòho nìkan ló máa jáde fún rally gbogbo wa la máa jáde fún rally Ìgbòho kan lè Ndóde. So lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa so àníri jù báyìí lọ ní àṣálẹ́ màá kọ́ fi 12 minutes tó kù kí n kàn fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ni. Like I said, mo jáde. I'm online every day. So that's all I can say. Sometimes I can decide to take a couple of days off. Does not mean anything. And when I come out, I come out. And I do for Elédùmarè as we continue to have communication through this, all our fathers that are working tirelessly, and we appreciate them from Ìlànà to all the different groups, YSDM. And we're not leading this thing. We pray that Elédùmarè will guide you so that you can do everything and then we can move this forward. And like I always say, èèyàn kan dín ọ̀kan lọ́wọ́, èèyàn kan má tako èèyàn kan. Yorùbá nation kò ń ṣe tèèyàn kan. Ẹ lè sọ pé ilẹ̀ ń lead YSDM. Ẹ̀yin kọ́ lẹ̀ ń lead pé based on tẹ́sọ́ ni. Tí bá ní mo tẹ̀lé nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi. Ní tí bá fẹ́ ṣe ni máa ṣe. Ẹ máa ṣe tíyìn mi, a máa ṣe tèmi ni. But ní tí mo mean ni pé elephant ńlá ní Nàìjíríà. So kẹ má fi pé ẹ̀yin lẹ control kankan control kankan. Ìyàn kọ́kọ́ lórí Yorùbá nation. And we need you to be active. Àwọn olè máa pariwo kẹ́yìn náà máa wà active. Ẹ gbọ́dọ̀ wà active. So tẹ́ ẹ bá ti wà active, that means pé I listen sí yín nìyẹn. Wọ́n ṣe pé kí máa pariwo Yorùbá nation kẹ́yìn máa wà active. Ẹ gbọ́dọ̀ wà active. I'm talking to àwọn tó ń lead wa lórí YSDM. Gbogbo yín náà la fún ní ọ̀wọ̀, la ń respect. But pé èèyàn kan máa pàṣẹ pé Kóìkì má ṣe kíní báyìí irọ́ lẹ́pa. Èmi sọ pé a máa jà ni. Èmi ẹnu mi ò kúrò lórí yẹn o. Kò dẹ̀ sí bá bá ẹni tó lè sọ pé ká má sọ yẹn lórí platform. Ẹ lọ ṣe show tí yín níbòmíì ni. Platform tèmi lélẹ̀. Tí bá dẹ̀ sọ pé a máa jà, a máa defend ara wa ni. A máa defend ara wa ni. À ń gbé mẹ́gà rally bọ̀. Ṣèbí wọ́n ṣe tiwọn nísìn ní Ọ̀ṣun state. Ṣé ẹ rí pé kò sí ọ̀kan tó bá wọn fa wàhálà. Wọ́n ṣe tiwọn ní Ọ̀ṣun state nísìn àwọn méjèèjì àti PDP àti APC. Ìyẹn kọ́kàn bá wọn fa wàhálà. Ẹ jẹ́ ká declare pa fi ṣe mẹ́gà rally ní state àbá ti fẹ́ ṣe. Tó bá bí gọ́fúnà náà dá kó sọ fún wa pé ká má wà. Èmi sọ fún yín pé ibì kan láti máa paná. Ẹ máa fọmọ́ sí sọ̀rọ̀ yẹn ti pẹ́. State kan láti máa paná tí Yorùbá nation máa ti tó máa rú jáde. A máa defend ara wa ni. Fact lèmi sọ ní bíbá yìí. So tó bá wọn ẹgbẹ́ kan ẹ má tako tèmi bá ń sọ lèmi sọ. Èmi ò tako ẹ̀yin náà gbọ́dọ̀ ẹ ní any right láti tako mi lórí platform yìí. Platform tèmi ni a máa defend ara wa ni. Ẹ̀yin ọmọ mi tẹ́ wà nílé ẹ lọ gbáradì dáadáa. Tó bá ní ṣakabùlà lọ́wọ́ lọ service ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni èèyàn lè fi defend ara yàn. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ ní mi lọ́wọ́ náà lọ máa tọ́jú ẹ̀. Àti fi gbẹnu sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ máa ń béèrè pé ẹ ká send owó sí ẹbí fi ṣe kíní kan. Ẹ bẹ̀rẹ̀ sí ní dáwó kẹ wá bẹ̀ ṣe máa dáwó kẹ máa ra gbogbo tẹ́ máa ní ìdíkẹ́ kí wọ́n tọ́jú ẹ̀ pamọ́ kó lórí pé ó máa wà scarce. Àsìkò kan máa ń wà táwọn kankan máa ó lè jẹ́ ètùtù kan tẹ́ fẹ́ ṣe nísìn ó lè jẹ́ mọ́ tẹ́ fẹ́ lò ó lè lọ scarce. Ẹ wá káàkiri nísìn
ẹ̀rìn káàkiri ẹ fi mú fúnlẹ̀ dáadáa nǹkan sẹ́ni kankan sí ọ̀kankan sílé ìtẹ́ bá nínà lẹ́ máa fi defend ara yín àdẹ́gbà yìí tó kù lọ́wọ́ wọn níbẹ̀ àwọn ọ̀fẹ́ jà ìyẹn la ṣe ń sọ pé a fẹ́ lọ peacefully bọ́tọ́ bá gbéjà wá a defend ara wa platform eléyìí KOIKIMEDIA ló ń pè platform tó máa ń sọ pé a máa defend ara wa ni ọ̀rọ̀ pé a ní gba Yorùbá nation lásán pẹ̀lú ẹnu báyìí tàbá rò pé máa gba Yorùbá nation pẹ̀lú ẹnu ẹ jẹ́ kó máa push yẹn èmi ń push kan níbí báyìí àjọ pàdé lókè ẹ̀wọ̀n lèmi fẹ́ gbà ẹ̀wọ̀n yẹn kẹ̀yà lè máa defend ara wa ni gbogbo nǹkan tẹ bá ní nílé pátápátá kódà bó bá jẹ́ ọfà ni ẹ lọ máa sábìsì dáadáa ẹ lọ máa ṣe training ẹ keep fit ẹ máa ṣe jogging ẹ máa gbogbo àwọn gbó yẹn ẹ máa wo fíìmù ni ẹ lọ sórí YouTube ẹ náà wọ bó ṣe ń ṣe nǹkan kan báwo ni wọ́n ṣe lè wà nínú igbó tó bá tẹ̀yẹ́ pé ẹ̀yin mẹ́fà ni tí kan bá sọnù tí tó kù wọn nìkan tó lè survive for the next 48 hours ọ̀dẹ̀ ni ẹni ṣé èmi ni màá tún máa sọ yẹn fún wọn bó ṣe máa ṣe yẹn tí gbogbo yín bá jáde nísìn tó kù wọn nìkan tó lè survive for the 48 hours tá a máa fi wá rescue níbi tó bá wà nǹkan tẹ́yẹ ká máa ṣe nísìn nìyẹn máa jókòó ẹ̀yin mẹ́tọ̀ ẹ̀ tún bá wọn complain ọ̀rọ̀ APC man kíní kan pẹ̀lú yẹn ìwọ tó ń follow KOIKIMEDIA ìwọ nídìí láti máa sọ gbogbo yẹn ìwọ máa bó ṣe fẹ́ defend ara ẹni ìwọ máa sọ̀rọ̀ lórí kíní kan pẹ̀lú bàbá kan join APC ó lọ bá bàbá ní ipò nítorí bá ń bàbá ní kó lọ bá bàbá Ọlọ́run ló ń darí bàbá kò sí ìyànkan tó lè kó nǹkan kan wá bá bàbá kó tó wá Ọlọ́run máa panú ẹ̀ tó bá ní intention míì tó bá ti ń dọ́dọ̀ bàbá wa kí tó yé Ọlọ́run máa bá wọn panú ẹ̀ fact lèmi sọ nígbà you must be able to go and defend yourself jókòó sórí WhatsApp group ọkàn post message lásán Fúlàní akọ fìbọn fọ́rí ẹ̀ dànù wàá lọ máa ṣe exercise èmi náà ti ń ṣe exercise tó bá wo gbogbo apá mi nísìn ó ti ń build up díẹ̀díẹ̀ èmi náà ti ń ṣe exercise èmi náà ń ṣe training mo ní show video yẹn fún yín ni èmi náà ń ṣe training mo ń ṣe exercise oríṣiríṣi exercise ẹni mo ń ṣe mo ní láti máa fi gbẹnu sọ̀rọ̀ ìyí tó bá mọ̀ lọ́kọ́ èèyàn máa ń kọ́ nǹkan ni èmi náà ń kọ́ ẹ̀rẹ̀ pé Ìgbòho nìkan ló máa jà ní abẹ́ ìṣirè Ìgbòho nìkan ló máa jà Ìgbòho nìkan ló máa wà ní gbogbo state tó máa jà ṣé Ìgbòho nìkan ló máa jà gbogbo wa ní Ìgbòho ẹ lọ keep fit ẹ ṣekun bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ káàkiri lórí WhatsApp group ẹ jókòó sórí WhatsApp group kan post message ṣé message yẹn kí la fẹ́ jẹ ìyẹn la fẹ́ jẹ ni gbogbo road network ó yẹ kẹ́ ti mọ̀ ní gbogbo community yín títì mélòó tá a bá tẹ̀ bẹ̀rẹ̀ wàhálà nísìn títì wo ló fẹ́ gbà wọlé ta lè block wọn mọ́ bẹ́ẹ̀ tí wọ́n ní ráyè wọlé títí wo la lè block wọn bẹ̀ tí wọ́n ní ráyè wọlé ìyẹn náà kẹ́lẹ́ máa find out jókòó sórí social media ẹ̀ máa pariwo pé ẹ fẹ́ gba Yorùbá nation ẹ̀ ń post jagbajantis sínú group ẹ̀ wá ní ẹ má add mi sínú group jagbajagba òṣì kankan bá add mi máa yọra mi kúrò ní too much nonsense in different groups ẹ lọ máa train ara yín dáadáa ẹlòmíì wá lọ máa wá tó bá mọ bọ́ ṣe ń ó lè débi tó yẹ pé wọn àjọ sínú omi àbí tó yẹ pé òun máa bọ́ sínú omi tó yẹ pé òun lè wà lábẹ́ omi ẹ̀ fún bí i 30 minutes kó fi survive o mọ bọ́ ṣe ń wẹ̀ ó kú nìyẹn tó bá kú àwa ń jà lọ nìyẹn àdẹ̀gbàdúrà kí wọn kọ́kọ́ kú náà gbogbo wa so ẹ gbọ́dọ̀ máa prepare sílẹ̀ we must prepare for the worst case scenario àgbàdúrà kó gún wọlé Yorùbá tó gún bá dé náà nìyẹn wọn nílùú ìwé ẹ̀ lọ mú kí gbogbo alẹ́ nǹkan sí kò ní bàjẹ́ fún wa orúkọ tèmi Ọláyọmí Kóìkì ibi tá a máa gbé ètò yẹn wálẹ̀ lélẹ̀ so Olúwafẹ́mi tẹlifíṣàn ìwò lẹ́yìn kọ́ńbẹ̀ you understand wa mo kí yín jàre ìyá mi Ọ̀jọ̀ra Elizabeth tó bá di 5 minutes a máa parí ètò 2324 Délé Bísí mo kí yín gbogbo ẹni tẹ́ wà lórí Instagram gbogbo iná ni mo ń kí. Equip yourself with anything you can lay your hands on bẹ́ẹ̀ ni ìjáyàjáyà pín yẹn mọ́lẹ̀ gbogbo ohun tẹ́ bá lè ní gbogbo ẹni tẹ́ ń ṣe plumber printing tẹ́ ń ṣe kinní kan ẹ mọ̀ pé gbogbo kinní tẹ́ ń lò yẹn rin ògùn ni èyí tó bá jẹ́ kó rẹ epo kó tẹ́po sí kó pọ̀ fọ̀lé lórí kó di nǹkan mímọ́ ẹ lọ́wọ́ ẹ̀yin wo fíìmù mo wo fíìmù àwọn Chinese yẹn ẹ mọ̀ pé dragon yẹn mo wò kan ní mo ṣẹ̀ wò tán lálẹ́ yìí ó bá dragon yẹn sọ̀rọ̀ ní ṣá màá send orúkọ ẹ̀ sí tí bá parí program yìí nísìnyí màá post ẹ̀ sórí Facebook ẹ lọ sórí Facebook nílẹ̀ tí máa wò ó bá dragon yẹn sọ̀rọ̀ pé kó jọ kó release ẹyin yẹn fóun òun máa dẹ́ ẹyin yẹn padà èèyàn máa bá wọn sọ̀rọ̀ ní in tó wà lágbègbè yín àwọn ètùtù nǹkan tẹ́ kẹṣẹ́ lọ ṣe kẹ́ activate àwọn kìíní yẹn káwọn onílẹ̀ kọ́ tì wá lẹ́yìn ká lè jàjà ìdélẹ̀ jókòó sórí social media ń pariwo Yorùbá nation nìkan
wàá rìn wàá padà lọ sábúlé ẹni wàá lọ bá wọn lábúlé ẹ tó bá ti ṣẹ̀ níbẹ̀ lọ dọ̀bálẹ̀ kó bẹ̀ wọ́n kó ní kó má bínú pò wá látijọ́ ẹ̀ ó ti dé nísìnyí ọmọ ẹ kọ́ ṣàánú ẹ kọ́ sọ ẹ dọkùnrin ní àwọn máa ń pè mí pé ń bọ̀ láti ń ṣoògùn kí ní kàn mí pẹ̀lú yẹn èmi máa sọ yẹn fún wọn ò ní fámìlì mi ṣé nígbà tó fẹ́ ọmọ tó ń lé ládùúgbò tó fẹ́ gbòsè fún ṣé ó mọ bó ṣe ń káàkiri tó ṣe ń lé mú ni survivor to the fittest láwa nísìnyí o bẹ́ẹ̀ bá mọ̀ survivor to the fittest láwa ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti rẹ́ẹ̀dì ẹ túbọ̀ máa farabalẹ̀ kò díẹ̀ mega rally ń bọ̀ àdẹ̀jà peaceful mega rally ni but a máa defend ara wa so a nílò jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí mú kí gbogbo àgbà kọ́ lálẹ́ so bí a tó bá di alẹ́ ọ̀la àpadà mú kí gbogbo àwa media presenter tá à ń ṣiṣẹ́ takuntakun lọ́tọ̀ lọ́sì kọlù náà ní 11 o'clock àwọn èèyàn ṣì ń pè àwọn tẹ̀ mọ̀ bí èèyàn sùn bí èèyàn sùn sí ìtọ́kàn wọn tó bá ṣàtìrí yàn online wọ́n fi pè ní sí ìtọ́kàn wọn rárá so ẹ jẹ́ ká gbọ́ mo gbádùn orin yẹn to circulate òun gbọ́ lẹ́nu ní very nice music ni. Kò sí Nàìjíríà mọ́. Ó ti kú tipẹ́. Láti 2014. Àti tó pé 2014 láti pé 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́bílẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Ẹ máa kú ni àwọn alálẹ̀ máa pa yín gbogbo ẹni tó bá sọ pé ilẹ̀ Yorùbá ni yẹ gbogbo ẹni wọn ìyá ń jẹmọ Yorùbá tó ń ṣe kékeré tó ṣe máa fẹnu sọ. Gómìnà wọn lẹ́ka ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ ìpínlẹ̀ Yorùbá ò ní sí. Oníbàjẹ́ fún ìyá mi Stella Òjó orí ń bẹ̀. Gómìnà wọn lẹ́ka ó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí tó bá níjọ́ gómìnà wọn lẹ́ka. Tó bá jáwọn ọba náà ní máa nà wọ́n lẹ́gba lóru kọ́ má lè sùn tó bá ń báyàwó wọn sùn máa nà wọ́n lẹ́gba àwọn ọba wa. Kò ní bàjẹ́ fún ìyá mi tèmi. Gbogbo àwọn governors yẹn tó bá ti ń sùn máa nà wọ́n lẹ́gba kí ìyàwó ẹ̀ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe àbí wọ́n ní wà lára ẹ máa sọ̀rọ̀ tó bá yá á nà yín lẹ́gba. Ẹ máa kúkú ògùn ni ògùn ló máa pa gbogbo yín ẹ̀yin ìkà ẹ ti báyé jẹ́. Kára kó sán wọnú ilé yín. Gbogbo yín pẹ̀lú tọmọ yín àìmọye ọmọ Yorùbá tó ti kú dànù ó máa wọnú ilé apá yín apá àwọn ọmọ yín wicked people. Kò ní bàjẹ́ fún yorùbá yẹn tẹ́ wà nílùú Amẹ́ríkà àti Canada gbogbo àgbáyé pátápátá ni mò ń kí ẹ má bínú ànílé ìgbà kọ́ lálẹ́. Tó bá já àwọn lọ́ba kí ló máa ṣẹlẹ̀? Gbogbo tilẹ̀ Yorùbá pátápátá àbọ̀ bí mi dá kí n yájú sọ́ba bọ̀ kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Àní dìtẹ̀ mọ́ àwọn ọba wa. Gbogbo àwọn tó bá ń gbà bọ̀dẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí wọn àtọ́ba? Báwa run wọ́n tilétilé. Gbogbo àwọn ọba yẹn báwa run wọ́n tilétilé. Àti tàwọn tọmọtọmọ wọn. À ń pariwo wọn náà wọn ò gbọ́. A náà fẹ́ Fúlàní láàrin wa mọ́. Kò ń ṣe Fúlàní onígbó nìkan, Fúlàní tó ń control resources wa tí ayé fi ń le fún gbogbo wa. Kò ní bàjẹ́ fún gbogbo yín ẹ̀yin GR1 gbogbo yín ni mò ń kí ẹ kú àdúró tì mí. Kò ṣe máa sọ yá fi bẹ̀rẹ̀ sílẹ̀ báwọn èèyàn sùn ẹ wo oríṣiríṣi tí ò ṣe máa sọ báwọn ọmọbìnrin sùn báwọn sùn á dẹ̀ tún pa wọ́n. Ẹ má pity anybody pẹ̀lú ọ̀rọ̀ audio tá a gbọ́ nísìnyí pé kó pa wọ́n dànù ni ìgbà tó pa wọ́n kọ́ ti bàyé jẹ́. And on that note, I say thank you so much. We're back fully again as usual. The energy is there. There's no reason for us to be scared. Mo kí ń yàrá ìyàwó Gloria. Mo kí gbogbo yín pátápátá o.
ẹ jẹ́ ká parí ètò yẹn so that kí n lè lọ fẹ̀gbẹ́ lélẹ̀. It's been a long day. Mo ti wo film ni mo ń wò, you know. So, and I've been doing a lot of other things as well. Once again, thank you so much. Emmy, John, all hail our Biafra brothers. Good work to all the Biafras. We continue to demand the freedom for Mazi Nnamdi Kanu and all other freedom fighters that the government have put on hostage. And on that note, have a very good evening. My name again is Olayomi Koiki. And I'll be back same time tomorrow, and we will have more time. We will have more conversation, and we will discuss, a lot tomorrow. But for now, I say, Odaro. Can you play see? Okay, yeah, Oshani ti sọ pé kí n play lẹ́ẹ̀kan sí. Oda, ẹja play lẹ́ẹ̀kan sí ni o. Mo dẹ̀ ní sọ̀rọ̀ máa kọ́ jẹ́ kóró quickly. Wọ́n ní ká play lẹ́ẹ̀kan sí. A gbọ́dọ̀ respect ìjáyà. Ohun yẹn nìyẹn. Ẹ jẹ́ ká play lẹ́ẹ̀kan sí. So máa kọ́ dákẹ́ kẹ́kọ̀ọ́ fi gbọ́ ni. Bó tẹ̀lé wà nísìnyí. Nǹkan náà ló sẹ́lẹ̀ sí mi. Mo gbádùn, mo ti gbọ́ lénìí. Mo ti gbé tí mi gan ti inú mi ń dùn bí ṣe ń gbọ́ ni. So. Kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́. Láti 2014 àti tó pé 2014 láti pé 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá mi sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀. Bámi nà wọn lẹ́ta. Ó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Yorùbá ò ní sí mi. Bámi nà wọn lẹ́ta. Ó bá jẹ́ kọ́sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi. Tó máa ní lọ. Bámi nà wọn lẹ́ta. Ó bá jẹ́ wọn ẹgbẹ́sà. Ọlọ́run bámi nà wọn lẹ́ta. Ó bá dẹ̀jà wọn gọ́ọ̀nọ̀sì o. Tó nílẹ̀ Yorùbá ò ní sí mi. Tó máa ní pín. Bámi nà wọn lẹ́ta. Ọlọ́run jọ jẹ́ ká kú fún o. Àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi rú wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jẹ́ wọn councillors. Ó lè tún jẹ́ wọn lọ́balọ́ba o. Sílẹ̀ Yorùbá pátápátá mi ò yàtú sọ́mọ mi ò dìtẹ̀ mọ́ba. Àbọ̀ṣá kò fẹ́ni tó bá gbàgbọ́ lè fún wa. Bàbá bá mi rú wọn tilétilé. Bá mi pa wọn tọmọtọmọ. Àpariwo a ò wá kú láti mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dọ́ wa láyà. Wọ́n dọ́ wa lọ́mọ. Àpariwo a ò wá mọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ náà ṣe é ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó. Ọ̀wọ́n gógó oúnjẹ. Ọ̀wọ́n gógó epo. Àdìgán máa lọ. Wọ́n gbàgbọ́dẹ̀ fún wa. Wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà. Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá. Wọ́n ti bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá. Adé sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ ìsàdìgán máa lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn akọ́ni wa lára o. Nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ. Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic lòun la fẹ́. Sọ́ni gbogbo ọmọ Yorùbá pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sọ́ni gbogbo ọmọ Yorùbá pariwo. Sunday Films and Records. Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.